This is a case of a woman blindly falling in love and using her resources for a man, and, not only that, it's also a case of a woman, an insatiable woman who cannot stay in a place. Because from the little I saw, and the voice note, or let me just probably play the voice note first. 3 years ago, don't suffer me pay pé kí wá fẹ́ wọn. Mo lè sọ fún wọn pé mi fẹ́ wàhálà, mi fẹ́yàn tó bá ti níyàwó, pé mo gbọ́ pé wọ́n ti níyàwó. At that time, nǹkan ṣì marry. Mo ní mo ṣì marry, wọ́n ní pé kí wá fẹ́ wọn, pé since tí ọkọ tèmi tí mo fẹ́ tó ń máa tì tèmi pé kí wá fẹ́ wọn. Má níyàwó wọn kọ́, wọ́n ní aṣẹ́wó ló ṣe. Ẹ jọ̀ọ́ mi fẹ́ ká wà biased o. Listen with open mind lórí ọ̀rọ̀ yìí. Please listen with open mind. Then I will allow you guys to call in. Please be picking the points as you are listening. Ní Turkey pé àwọn ò ní interest láti fẹ́, pé wọ́n ti lé lọ, pé bó ṣe ń ṣàṣẹ́wó local ló ṣe ń ṣàṣẹ́wó international, pé wọ́n ló send evidence wọn ibi tó ti ń báyàwó wọn sùn oríṣiríṣi wọ́n send ẹ̀ sí mi. Kabiyesi. Like I said, I'll be pausing to interpret for the non-Yoruba speakers. Here she said she met Kabiyesi, and Kabiyesi told her he was not married, that his wife, that he was supposed to be married to, is doing olosho and going up and down, so he's no more interested in the woman, that he wants to marry her. She said as at this time, she was still married and living inside her husband's house, according to her. London. She was still together with her husband, but the husband has been maltreating her. And that's why Kabiyesi said, marry me, I will take care of you. June 2023. Before then, 2022, October, wọ́n ti ń bá mi sọ̀rọ̀ pé kí n jọ kí báwọn gba fóònù pé àwọn máa sanwó ẹ̀ fún mi. Mo láti lọ sí EE. I send you the evidence. Mo láti lọ sí EE láti lọ gba phone fún Kabiyesi tí màá máa san lóṣooṣù, because his contract for 24 months. Now, she said Kabiyesi asked her to take a phone for him. At what point? Was it while they were still talking and she's still married to her husband that Kabiyesi asked her to go and collect a phone, or when? Take the phone. Two ọ̀rẹ́ wọn kan báyìí náà fi ní kí n bá wọn send ẹ̀. Mo send ẹ̀ through ọ̀rẹ́ wọn yẹn. Ọ̀rẹ́ wọn yẹn, wọ́n ní Kabiyesi láwọn máa sanwó ẹ̀ fún mi lóṣooṣù. That was October 2022. Wọ́n tún bẹ̀rẹ̀ pé kí n má bí contract tó ń lé kò tí ì bọ́ sí pé tó bá ti bọ́ sí pé wọ́n máa sanwó yẹn lóṣooṣù kí wọ́n á backdate ẹ̀ mọ́ lókè. So à ń sọ̀rọ̀ títí wọ́n ṣàní kí wọ́n fẹ́ wọn. So June 2023, Kabiyesi now came to London. Wọ́n wá sọ fún mi pé he came to London fún birthday grandchildren wọn. So grandchildren, ọmọ princess, mommy princess that introduced me to you. So now, ìgbà tó ń débi bá wọn ní pé ibi tí ọmọ yẹn gbà fún wọn pé kò wà conducive, pé kò ibẹ̀ yẹn ò yẹ fún ọba láti máa wà, pé ibẹ̀ yẹn ò dáa rárá. Má lókè. Wọ́n wá ní òkè pé kí n yá wọn ní £1,000 pé àwọn á fún mi padà. That's a red flag. Odidi ọba. That's a big red flag. Kò fún wọn, kò tí lára 53 million. Mo kó káàṣì yẹn fún wọn. Wọ́n ní òkè pé àwọn á fún mi padà. Wọ́n fún mi padà. Wọ́n ní kí bá wọlé pé àwọn á fún mi padà. Má lókè. Bẹ́ẹ̀ ni pé ṣe ni máa yẹn máa fi ìkùn sẹ́nu báyọ̀ sọ̀rọ̀ ni. That was in June last year. Wọ́n ní pé òkè pé àwọn á ṣe birthday fún mi ní July. Birthday tí ní palace. Mo ní òkè inú mi tẹ̀ ti dùn pé ó máa ṣe birthday fún mi. Wọ́n ní kí n kọ́kàn mi lè balẹ̀ pé wọn ò níyàn kankan ní palace. Wọ́n ní pé kí n wá sí Nàìjíríà. Mo wá sí Nàìjíríà lóòótọ́. Kabiyesi ọ̀sán wọn tẹ̀lé fún tíkẹ́ẹ̀tì bí èmi náà ni mo ra tíkẹ́ẹ̀tì. Mo wá sí Nàìjíríà. Mo wà ní palace. Kabiyesi wọ́n ṣe IV pé wọ́n fẹ́ ṣe birthday fún mi kìíní kan. But gbogbo owó birthday ìtọ́nà ọwọ́ mi náà ti gbà. Ìyẹn ti kúrò ńbẹ̀. Remember when we were doing the show,
when I was giving out the information that they said even that birthday, the 50th she did to do pepper there, that she was the one that spent her money. Kabiyesi anniversary no Kabiyesi coronation anniversary. She was still the one that spent all the money. Now, this lady is telling us that when Kabiyesi came to London, they've not married, did I know? Where Kabiyesi was to stay, Kabiyesi said he doesn't like the place. So she had to go and get a place for Kabiyesi. Kabiyesi still collected money from her. After she has bought a phone to send to him in Nigeria, he did not pay the money for the phone. He came to UK. She still gave him £1,000 cash. Apart from some other money she lost. You know, I think she was just saying the story. She didn't really put it accordingly. Agbabola, how much is money? So, Kabiyesi, when you think, any suru, Agbalagba, somebody said I can't laugh. Gbajue gidi, Abina juju. It is not juju. It is not juju. Now love. Remember, Kabiyesi is number 4 for our sister. Kabiyesi is not the first person. He's not the second person. He's not even the third. Niyi is number 3. And there is another guy, Fowowe. I don't know whether Fowowe is number 1 or 2. And there is another person that she has a child for. So Kabiyesi is number 4 too. So desperation plus Gbajue meet each other. If it is borrow, you will indicate Kabiyesi borrowed money. When you are transferring, you can say loan. You understand? Look, there are times when you are dating somebody, you might need to help them. Let's not get it twisted. It can happen. But when you are doing it, indicate that it is a loan. So that in case you can get your money back, you can fight it in the courts. If Kabiyesi comes to UK, they can get him arrested and she can fight her case. If she has evidence that this man actually, she was transferring the money to him, you know, and it was based on loan. But for the fact that you said Kabiyesi was doing 50th birthday for you, you now spent your money for that party. Kabiyesi is not spent for you. Irú owó bẹ́ẹ̀ yẹn ò ṣe rí gbà, sister mi. Kò ṣe rí gbà. He did not collect loan. You didn't borrow him money to indicate when you were transferring it that this is a loan. This is for this. There was nothing like that. Kabiyesi do party. So it is not juju. You people should stop saying it's juju. It is not juju. After ka ṣe birthday tán, wọ́n náà fẹ́ mi legally. Bani Kabiyesi mo ke mo. Egba o. So she was still married to her husband when she went to do 50th birthday with Kabiyesi. Ẹjọ́ ọlọ́gbọ́n ni mo fẹ́ kó bá mi fetí gbọ́rọ̀ yìí, please. She was still married to her husband when she went to do her 50th. She said after the 50th, they now did. Kabiyesi now said he wants to really marry her, as in marry her. Ẹ má bá mi dìímú o. Gbajue plus Desperado jam together. Oh yeah. So she left Niyi's house to go and do wedding. So wọ́n ní pé mo ní bono ti máa ṣe wọ́n ní wọ́n ní wọ́n bá mi ṣe divorce wọ́n gba owó lọ́wọ́ mi. Wọ́n wá mọ̀ yàn tó bá ṣe èmi ò mọ̀ anything nípa Nigeria divorce torí mi ṣe kan rí. So wọ́n wá gba owó lọ́wọ́ mi. Mo ṣàrí pé like 3 or 4 days later, wọ́n wá send document kan sí mi pé kí n wo document yẹn kí n amend it if there's any error ní name àti orúkọ àti kíkíṣà wo if there's any correction ní orúkọ divorce document defendant and complainant. So wọ́n wò pé orúkọ mi bí she is complainant àti defendant wọ́n ní pé kò ní pé bàbá ọmọ mi pé wọ́n wá sí court pé torí pé ìgbà tí judge rí gbogbo. Baba ọmọ, not husband. So for non-Yoruba speakers, at this point, Kabiyesi, she went to do 50th birthday with Kabiyesi without Kabiyesi marrying her. She left her husband in UK to go and do 50th. After the 50th, Kabiyesi now proposed to marry her. She now said, how will she do it? She's still married to the man in UK. Kabiyesi now volunteered to help her to do the divorce.
okay, and send the documents over to her for her to cross-check if the spellings were okay. Me, I will send you the picture. Pé tí George rí gbogbo bó ṣe lù mí. Pé Ó lágbára. torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe nídìí kí ni pé lílù yẹn lásán pé ó ti fa ẹjọ́ yà pé straight away ló dá ẹjọ́ ní judiciary court. Man, okay. So wọ́n wá ní pé kí wo if there's any correction wọ́n á rí pé kò sí correction ní orúkọ everything wà okay. Wọ́n ṣàbá mi ṣe fake divorce èmi ò mọ̀. So wọ́n wá ní okay náà tí mo ti divorce pé kí kò ní copy dání pé kẹ́mi kò ní copy dání ni pé mi ní láti stress ara mi pé kò ní láti sign gan pé tí ìsọ ti dájọ́ yẹn péjọ tó fẹ́ bá mi fa wàhálà nìkan ní kí n ṣe mú dání pé kò ní mọ̀ sí pé mo ti di pé àwọn ti divorce pé mo ti divorce. Ṣé ń gbọ́ṣẹ́? Èmi ò kúkú dá nǹkan. In all of this, she's referring to Niyi. This guy you are seeing in white t-shirt is the one she's referring to. That Kabiyesi said you don't have to be, the man doesn't have to be present. Just give evidence. Just give evidence that the guy is beating you and all that, and we will present it to Kabiyesi, to the court, and the court will dissolve the marriage. So I'm trying to interpret. So they went ahead and they said Niyi doesn't have to know, which is the guy in the white t-shirt. At least more than a meeting in Nigeria. Man, okay. So wọ́n gbé mi lọ sí registry ní December 20. Wọ́n gbé mi lọ sí Abẹ́òkúta registry. A ṣe registry. And wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ wọn ní registry pé ṣé o mọ any other obìnrin tí kò yẹ kán reason tí wọ́n fi lè so wá papọ̀. Nígbà tó ti jẹ́ kí believe pé àwọn ti ṣe registry tó ti divorce yẹn èmi náà sọ pé kò bí mọ any other reason. Odidi Kabiyesi. Registry court. Paying your bills on time raises Odidi Kabiyesi, right? Odidi Kabiyesi. So after that, as a registry, after that last year January, I was birthday for Kabiyesi. After that, she birthday for Kabiyesi ní last year January. That was the coronation. Was the coronation. Wọ́n tún ní kí yá wọn lówó. To the stage pé wọ́n tún ní kí yá owó lọ́wọ́ ọmọ mi first born mi tó bá ti ní kí yá owó lọ́wọ́ owó mi kì í mọ nǹkan tí mi kì í mọ how to say no máa gbọ́ àwọn àkànyẹ fún wọn ní bẹ́ẹ̀ pé ṣe náà fògùn mọ́ máa ti ṣe kí ní ètò pé máa wà pé báwa ẹ̀ tí mo fi lọ ṣerú nǹkan mẹ́rin fún Kábíyèsí bọ́ máa ti ṣe tán. Wọ́n dẹ̀ lè máa lo oògùn lóòótọ́. Bá ṣe náà fògùn fẹ́ mi gan because normally wọ́n lè máa lo oògùn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Lè rule out now. He's such a fetish person. Anyway, mi mọ̀. So àṣàṣe birthday wọn tán owó tó ṣàtìgbà lọ́wọ́ mi before his birthday is about 54 million. Tí mo wá calculate yàtọ̀ sí cash tí mi ní evidence. Then gold mi wà ní palace ìgbà àkọ́kọ́ tó di pé wọ́n ṣe birthday yẹn wọ́n bá mi kó pamọ́ wọ́n ní àwọn ò lè jẹ gbèsè o pé wọ́n bá mi kó pamọ́ pé torí kíní yẹn ó wọ́n gan gold yẹn 4 pence ni ó wọ́n gan the gold is more than 70 million. In fact, that gold is going to be about 90 million because ó ti pẹ́ tí mo ti ra àwọn gold yẹn. Ìfẹ́ ni. So mo ṣàbá mi kó gold yẹn pamọ́ mo wá bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ wọn. Bó bá dé stage fún yẹ kó ríyàn pé. Ẹ̀yìn ìgbà tá a parí birthday mo fún ní January wọ́n wá síbí báyìí ní ìkẹ́mi ni èmi padà wá sí London ní February 6 ṣẹlẹ̀ February 5th or February 6th one of the dates mo ṣáà wá sí London àwọn náà wá sí London padà ní February 12 ìkẹ́mi ní February 12 ibẹ̀ ló ti ṣe Valentine. So he now came to my house and ó wá ní pé gbà tó wá rí lé mi wá ní pé wọ́n thank God pé wọ́n choose right pé àìní wọn dùn gan ni o pé wọ́n choose right. Ṣé ń gbọ́rọ̀ choose right. Even nígbà tí wọ́n ṣe birthday mo meet Dàpọ̀ Abíọ́dún mọ̀ mi before day wọ́n ti mú mi lọ sọ́dọ̀ Dàpọ̀ Abíọ́dún mọ̀ mi dáadáa máa send the picture mi àti Dàpọ̀ Abíọ́dún sí yín she understand. Anyway
Ìgbà tí wọ́n wá sí London ṣá, love and like. wọ́n ní pé kémi. I love and like. This is an eye-opener video. We are not the cause to fight the justice. We are not the court to fight for anybody. We watch, we hear, we are not judging. We are only listening and we ask questions. And we are learning on this page. Please love and like. And share on Facebook. On YouTube, love and like. You would think it's only young people that will fall victim of romance scam. Adults too are falling. You can imagine this man keeps collecting. He's not spending a dime. To the extent he did birthday for you. You went to get married to him. He kept asking you to give him money. He's not spending a dime. 4-bedroom house. Now let's refer to when she said Kabiyesi was complaining about where he was staying when the first time he went. The same Kabiyesi now came to your own house in UK. Your own house that you bought with your own money. Kabiyesi is now telling you the place is not fit for you as a person. This is somebody that does not even have money to rent a place for himself in UK or buy a place. He's now telling you where you are staying is not fit for Olori. Abi? Somebody said this one greed scam. See her mentioning she met Dapo Abiodun. The apartment, duplex. Ilé tí mo ti rà láti 2010. Tí mo struggle gbogbo ogún mi gbogbo ìyà tí mo ti jẹ. Ilé tí mo ti rà. Wọ́n ní pé kẹ́mi ta pé àwọn afowókun pé kí n jẹ́ ká lọ ra lé mi. Ṣé ń gbọ́ ṣe? Ọlọ́run ló yọ mí, mo ti gbélé yẹn fún sí. Eleri Ibu Kabiyesi. Sorry, we are not judging. She said the Kabiyesi asked her to sell her house. That he will now add more money. That he wants them to buy £1 million house. The scope is, I want to believe, is probably after she sells the house, Kabiyesi will start borrowing the house money from her. By the time she will know it, the money will have finished. Oh yeah. Torí ọ̀dọ̀ wa ti ní kéèyàn ṣe kíákíá mo ti máa ṣe. Ọ̀rẹ́ mi kan ló wá pè mí pé kí ló ṣe mí. Ọ̀rẹ́ mi yẹn gan mú láti bàjá. Pé ó ní kí ló ṣe mí tí mo fẹ́ ta lé mi pé. So nígbà tí Kabiyesi wá sọ fún mi pé tí máa ní òkè tí a bá ta lé wọ́n ní pé ká lọ máa wọlé ilé tèmi is about 600,000 tí bá ta mo sì jẹ báǹkì ní 100,000 tí bá ní 500,000 okay 500,000 pounds. Ilé tí Kabiyesi lọ wó ilé 1 million. Wọ́n ní òkè Kabiyesi bá lọ sí máa sọ ní ilé ìdókòwò wọ́n ní ara kí bá wọrí pé kémi sì jẹ́ ká ta ilé yẹn náà pé tábà tẹ̀ tí ìrówó ká máa lọ máa yálé gbé. Ṣé ń gbọ́ ṣe? Kò dáa kéèyàn lọ gbalé kéèyàn lọ ti máa gbélé ara ẹ̀ kó wá lọ tà kó wá lọ máa gbélé mi rẹ́ǹtì. Mo ní ìyẹn bọ́ sí wọ́n ṣáà bá mi jà. Wọ́n á bá mi jà nígbà yẹn wọ́n á ní pé àwọn fi máa bá mi sùn nídìí mi. Nígbà tí mo sọ fún wọn pé ọ̀rọ̀ ilé yẹn pé kò dáa pé mi rò pé mo lè ṣe bẹ́ẹ̀ wọ́n á bá wọn. So she said, for non-Yoruba speaker, she said at a point, Kabiyesi was now like, this place, let's go and buy house. She now said, okay, if I'm going to sell this house, where will I be staying? She said they will get somewhere temporary for her to stay while they buy the house. She told her friend, and that her friend said, no, don't do that. And, and it got to a point, Kabiyesi said, I want to be shuking you. You know what is shuking? Shuku. I want to be doing shuku from your bum, where poo is coming from. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Wọ́n bá mi jà. Wọ́n wá náà fẹ́ bá mi sùn níbi téèyàn ti ń yàgbẹ́. Àmọ́ ní Kabiyesi sá pé mi lè ṣe bẹ́ẹ̀. Wọ́n wá bá mi jà. Mi ìwà before then wọ́n ti kọ́kọ́ sọ fún mi pé wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí wọ́n ṣe sùúrà torí pé wọ́n rí lémi pé lémi fáìn gan. So torí pé mo sọ pé mi ìgbà fún bá mi ṣe nídìí mi. Wọ́n kàn dédé bá mi jà ni. Mi ìṣẹ́ wọn bá mi jà ni. Before then bí 3 days before kó tó di pé mo sọ fún pé mi lè ta lé yẹn sí ò sí any other means fún mi láti rà mí. Wọ́n ní pé kí n jọ kí n tẹ̀lé wọn pé kí n bá wọn rọgbà fóònù mi. Mo tún bí àṣẹ náà tún fi nǹkan sẹ́nu ni mo tún tẹ̀lé máa yín lọ. Gracie Jones, I don't know if you've been following the story. I have done like I want to respond to somebody's comment on Facebook, guys. I have done about 2 episodes of this show. One was when the story broke out,
The second one was when we got some information about how she met Kabiyesi. It was after we spoke about the story of how she met Kabiyesi that this particular audio came out. You are so right in your comments. You said we are only hearing her side, so we can't judge, except we are agba òṣìkà. Kò sẹ́ni tó máa rojọ́ jẹ̀bi. These diaspora women like connected men and kings in Nigeria to be in the limelight. If you are following, and like I said, we are not judging. We have had some information about her too. Kabiyesi is her number 4 husband. She was still married to her husband when she went to marry Kabiyesi. So we are not judging. We are learning. And we are learning, letting people know. But look, sometimes you think you are doing other people, you will do yourself. We are just learning. We are not judging. She's speaking her own side. We have had some side. Even the ex-husband that she left Kabiyesi for, the ex-husband called into my show. The guy actually called on video call. I saw the guy, Korokoro, fine boy like this. She's 12 years older than the guy. The guy, she's back into the guy's house as we are talking now. She's back in the guy's house. She's back in that guy's house. The guy said we are back together. We are not fighting. I now asked the guy, I said, was there a time there was a rape case against you by your wife? He said yes. And according to the story we had, they said when she was to go and marry Kabiyesi, she got her ex-husband, Niyi, arrested. Okay? So listen about that story. Go and watch the story, the full story. It was a long one to understand more. Oh yeah? Kabiyesi ẹnlẹ́sà o. Orí adé wọn náà gbọ́dọ̀ borí adé. Ṣùgbọ́n Samsung Fold 5. Another one. Samsung Fold 4 ni mo gbà fún wọn ní 2022 October. Another phone. Gbogbo ìsì ìtẹ́wà lórí ní ọwọ́ yín ni mo ti sẹ́ndẹ̀ sí. Mo tún tẹ̀lé wọn, mo tún lọ gba fóònù yẹn fún wọn, wọ́n tún ní wọ́n máa sanwó ẹ̀. Dèní yìí, Kábíyèsí ò sanwó fóònù yẹn fún mi. Mi ti àkáǹtì owó fóònù yẹn mọ́. That phone, I'm paying £187 lóṣù. Màá san fóònù yẹn fún 24 months. Lóṣooṣù mo ń san almost 500,000 naira fún owó fóònù. Mo dẹ̀ máa san lódidi ọdún méjì. Mi ti calculate owó yẹn mọ́ owó tó gbà lọ́wọ́ mi o. Ìgbà tí mo wá sọ fún wọn pé mi lè ṣe tí mi lè jẹ́ kó bá mi sùn nídìí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ bá mi jà nìyẹn. Wọ́n ṣe ìgbà tó ṣàpadà lọ sí Nàìjà wọ́n ṣe gbógun tì mí nìyẹn láì bá wọn jà. Wọ́n ṣe sọ fún mi pé kí lèmi èmi ò tẹ́ mọ kankan. Mi tẹ̀wá bẹ́ẹ̀ lọ́wọ́ Kábíyèsí owó tẹ promise mi àwọn owó mi kọ́. Wọ́n ṣe gbógun tì mí nìyẹn. Wọ́n ṣe lọ padà lọ sọ́dọ̀ obìnrin tó fẹ́ tẹ́lẹ̀ nìyẹn. Meanwhile wọ́n sọ fún mi pé àwọn ò ṣe marriage pẹ̀lú obìnrin yẹn. She said when she didn't allow Kabiyesi to start doing kerewa from the back, apart from other expenses and all that, the Kabiyesi started fighting her. Then in the process, she bought another phone for Kabiyesi again. And she said before she knew it, the ex-wife now came back into the house and Kabiyesi accepted the ex-wife back. The story we had about the ex-wife, the story we had, allegedly, okay, was that immediately Kabiyesi wanted to take the ex-wife back. She started wahala with Kabiyesi. So we don't know who is saying the truth between the two of them. Allegedly, they said she started fighting Kabiyesi, that she cannot be the second Olori. She wanted to remain as the senior Olori. And Kabiyesi said, no, this woman was there before you and she has children for me. They even said she wanted to have children for Kabiyesi. Kabiyesi said, no, he doesn't want to have a child anymore. You are 50 already, 50 plus. What do you want to do with a child? Allegedly. Okay? Allegedly. So, it was that caused problem. They said that caused problem between she and Kabiyesi because Kabiyesi embraced the ex-wife back. It's a lie. She can't pay 500 on a phone every month. UK. That was what she said. Somebody said, Aunty, ask her when she arrived in UK. Some people would definitely know some things about her. I don't know. But those voice notes, it was when I did the show that they sent those voice notes. And when you're Konori, Kabiyesi offered her the backside kerewa to get rid of her. Because she said, God bless you, Titilola Fola, Yami. Kabiyesi have seen that money is not forthcoming again. Kabiyesi bad Asiri Oba embrace ex-wife Upada because Kabiyesi has fulfilled allegedly
allegedly, Kabiyesi has fulfilled what he wanted to fulfill. And she said 187 pounds per month and not 500 per month. Okay. One ní kì í ṣe 500, the one 187 per month. But 187 per month is too much. Irú fóònù wo ni? Irú fóònù wo nìyẹn? Maybe if you say 50 pounds per month, irú fóònù wo ni? Anyway. Ẹ jẹ́ a máa gbọ́ lọ. Àwọn ò fẹ́ mọ́. Mo wá lọ ṣe investigation mi. Mo wá realize pé wọ́n ti ṣe the same registry fún woman yẹn in 2019. I think it was October. But to send the evidence in, I want to woman yẹn lọ́jọ́jọ́ wọṣọ aṣọ òkè. White aṣọ òkè black and white and blue yẹn. Pé registry náà ti ṣe marriage tiwọn. But me mo bi tó ti bigamy nìyẹn. But me kì í ṣe ti Abẹ́òkúta. Bigamy nìyẹn. So ìgbà tí mo wá rí kinní yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send oríṣiríṣi sí mi bí kan tí Kábíyèsí ṣe oríṣiríṣi. Máa ní okay. Kábíyèsí ẹ jọ̀ọ́ o. Àwọn owó mi kọ́. Okay. Àti gold mi. Ọlọ́gbọ́n, please, no sentiments. She suddenly started asking for her property when Kabiyesi decided to take his ex-wife back. Tẹ́ bá fara gbé kíní. Irú iPhone wo? iPhone is about 1,000 plus. iPhone is about 1,000 plus. Anyway, let's leave out how much she's paying out of the issue. So, it was when Kabiyesi decided to take the ex-wife back. She now remember Kabiyesi has been collecting money from her. And she now said, okay, all my stuff, can I have them back? I think this is the genesis of their fight. Àwọn aṣọ mi torí pé yóò jẹ́ kí n mi mọ̀ pé bó ṣe máa ṣe nìyẹn. Mi mọ̀ pé bí Kábíyèsí ṣe máa ṣe nìyẹn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send message sí mi pé ó mọ̀ ọmọ tí wọ́n wọ̀n ẹ Kábíyèsí 419 ni pé bó ṣe máa ń dùpò obìnrin káàkiri nìyẹn. Somebody said Kabiyesi going to the registry. Mo. She said Kabiyesi took her to registry. But what I heard was that they did only traditional marriage. The introduction was what they did. So maybe she should put a picture, the registry picture out. And the ladies' registry picture too. You know? Kabiyesi of which town? Oba Joga of... in Abeokuta, Ogun State, Oba Joga of Jogaland or something. That's the name of the place. Oba Adekeye. You can Google it. Oba Adekeye Adeniyi Olanrewaju. That's the full name of the Kabiyesi. Canon ni tí wọ́n ní woman local palace. Wọ́n ní Kabiyesi gba owó lọ́wọ́ woman yẹn náà. Ìgbà tí ọ̀rọ̀ yẹn dé tó. She said there is a woman that helped Kabiyesi to renovate the palace. This junior sister of that lady was in my show on that day. She mentioned it. She said it was her sister that renovated the palace before she came on board. So it's like once Kabiyesi is done using them, she will dump them and pick another one. And he doesn't allow them to have children for him. Ṣé ẹ̀ ń gbọ́ o, àwọn obìnrin. Ṣé ń gbọ́ o, ẹ máa kẹ́kọ̀ọ́ o. The lady, the junior sister of that lady was on my show on that day. She mentioned the name, I can't remember. But if you watch the show, you will hear the name. Woman yẹn wá sọ́dọ̀ wá síta tó wá confess pé ìgbà tí Kábíyèsí fẹ́ fòun ṣoògùn owó lòun ṣe sá kúrò ní palace. Mo lè send the voice woman yẹn sí yín so you understand the kind of person we are dealing with. Ma send the voice woman yẹn sí yín. Ó nígbà tí Kábíyèsí fẹ́ fà wọn ṣoògùn owó làwọn sá kúrò ní palace kó má bàa fún wọn ṣoògùn owó. Nígbà wọ́n ti sọ fẹ́mi náà pé kémi náà kí n lọ sí village mi pé wọ́n tọrọ ọmọ Èkìtì ní mí pé kí n lọ sí village mi kí n lọ kíákíá pé kí n jẹ́ ká ṣoògùn owó pé tó bá jójú mi náà fẹ́ gbà sílẹ̀ pé kí n gbà sílẹ̀ pé tó bá jẹ́ ọwọ́ mi náà fẹ́ gbà pé kí n gbà sílẹ̀ tó bá jẹ́ pàbí kọ̀ọ̀kan rẹ̀ wọn kan ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé oògùn owó náà ṣe. Mi understand odidi ọba kó máa ṣe kíní dẹ̀ ó wá sọ fún mi ó lóun mọ Dàpọ̀ Abíọ́dún. I want to respond to somebody's comment. Ẹ má bínú. Somebody said, Aunty, to make all viewers know what is happening,
you need not take or accept all this woman is saying. I'm not taking what she's saying and I'm not discarding what she's saying. I said somebody else came into my show on that Saturday, or was it Sunday, to say her sister was a victim, that it was her sister that renovated Kabiyesi Palace. This is before she is coming out now. Somebody said it. The lady mentioned that the person is her sister. Oh no, only for my information. So we should embrace, we should say she's lying against Kabiyesi or what? She's not lying. Because according to, I am not saying Kabiyesi forced her. She gave her money. Like I said earlier, she's going to go to court. She must have evidence that Kabiyesi collected money from her based on whether business or loan. But she's talking about Kabiyesi making her spend money for birthday. Nobody's going to arrest Kabiyesi for that. She's talking about, if she's talking about Kabiyesi having her stuff, she can get a police to escort her to the palace to pack her stuff if she has it there. When she was leaving, why did she leave her stuff inside the place? When she knew she doesn't want to continue with the marriage. Why didn't she pack all her stuff? Why would she leave her gold? Her gold, especially. She said the gold is over 70 million. Why would you leave? That's the first thing you will pick as a woman as you are leaving. So don't say I should not take what she's saying. Are you telling us she's lying? She's not lying because it seems I won't say she's telling. I won't say she's lying. I won't say she's not lying. But that is her own version of the story, and we cannot discard it. But I want to tell you about 2 other women. They have spoken. I mean, commented that they want their sisters are victims of this same Kabiyesi. Out of every rumor, there must be an element of truth. Why is it this Kabiyesi they are mentioning? Why can't they mention another Kabiyesi? And this woman too, she's not a saint in her character too. That is my own. There is a voice note that I have on this my phone where she was begging a man to give a man money. That one did not ask for money. She was the one saying, oh, damn, send the send account, send account, send account, send your account, I will send you money. She was the one begging the man to send the man money. She left because Kabiyesi collected the ex-wife back. Pé ó ní gbogbo wọn níkàáwọ́ pé nǹkan tóun bá ti ní káwọn ṣe pé in fact pé ní Nàìjíríà pé tóun bá ní pé kó delete gbogbo data èèyàn lórí system ó ní wọ́n máa delete nítorí Ọlọ́run mọ Dàpọ̀ Ọlọ́run mọ Dàpọ̀ Abíọ́dún báwọn mọ Davido uncle Adémọ́lá Adélékè ní Kábíyèsí fi jẹ bàbá ọba. She understand? Kó lè torí nǹkan tó máa jẹ ẹ̀gbọ́n Adémọ́lá Adélékè ní Kábíyèsí mú àsọ̀rẹ́ o. Ó wá lọ fi àbúrò ṣé gbọ́rọ̀ ẹ̀rí ó wá lọ fi àbúrò ọ̀rẹ́ ó lọ fi jẹ bàbá ọba bàbá ẹ̀. She understand? Ṣé ó yẹ bẹ́ẹ̀ kéèyàn máa fi èèyàn tí èèyàn jù lọ kéèyàn máa fi irú mo ṣe wà yìí sìn kí ló máa fi àbúrò ọ̀rẹ́ mi kí máa fi jẹ ṣe ìyá mi. Torí nǹkan tí wọ́n fẹ́ gbà torí kó lè máa rí wọn tò ó lóun mọ Ọbásanjọ́ ó lóun mọ so many people tó máa fi dí pẹ̀lú mi ó lóun máa dí pẹ̀lú mi pé má ní mo wá bèè lọ́wọ́ wọn pé ok Kábíyèsí ẹ jọ̀ọ́ ẹ sọ ìṣẹ́ yọkan báyìí tí mo ṣe fún mi wọn lè sọ nǹkan tí mo ṣe wọ́n ṣàfẹ́ fìyà jẹ bí torí pé mi léèyàn ní Nàìjíríà. So mo try best mi. Ẹ dúró. Somebody, the queen of the Kabiyesi is here now. The real queen, gangan tó wà ní palace. The person said, and that is the truth. She left because I came back. All lies, Bumi. Ìyáwá, kórè kádé pẹ́ lórí o kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa calling kí ló ń ṣẹlẹ̀ gangan? Please, let's hear from Olori. Okay. Ẹ jẹ́ kí Olori ó yẹ pé wọlé before she changes her mind. Olori ó yẹ pé wọlé. Olori go ní tán fi wá join wa wọ́n change kíní. Ẹ má bínú ma pé kí n jáde sí ọ̀rọ̀ yọ̀rọ̀ ìtìjú yọ̀kan ẹ má bínú. Sorry to everybody that's online. I have to speak Yoruba because Oloma clarify opposite me. Ara mi mo ń jáde fún ṣe to understand. All right. I'm not fighting on behalf of my husband because ọba ṣe àwọn ọlọ́mọ ọkọ tó ṣe but I will still go there as well. Ẹ má bínú to everybody. I can't, please let me just speak Yoruba because
Go ahead. If you are comfortable in Yoruba, go ahead. Ọ̀rọ̀ Yoruba lọ́rọ̀ tó wà nílẹ̀. Go ahead. Bẹ́ẹ̀ni, so gbogbo nǹkan tí Bùnmi sọ irọ́ ni. Mo ti wà ní palace yẹn 13 years, you understand? 13 years. Kò sí ní ìmọ̀ bá ṣe sọ, everybody ló ní nǹkan ti tẹ̀ ní ilé ní ìmọ̀ mo ṣe lè sọ. Kábíyèsí wọ́n lè ní tiwọn lára, bọ́ gbogbo àwọn allegations yìí ó ti ń pọ̀ jù, especially from àwọn ìyàwó tó ti fẹ́. Ó ṣe jẹ́ pé èmi ọmọ kékeré. Èmi náà wọ́n ń ṣẹ̀ mí náà, wọ́n ṣẹ̀ mí mo fẹ́ kúrò ní palace, wọ́n ń ṣẹ̀ mí náà. Mo dẹ̀ fún wọn ní time. Ṣé táì tí mo fún wọn ni ẹ bèrè lọ́wọ́ Bùnmi pé láti ìgbà tí wọ́n ti fẹ́ mi ṣé kò fi lọ wò mí ọkọ ẹ̀ níyì máa wá sọ torí ó ti ń dọ̀rọ̀ kìíní sè torí ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí jáde pọ̀pọ̀ yìí ó wá sínú inbox mi ó wá bá mi sọ̀rọ̀ pé olórí kí ló dé tẹ́ jókòó báyìí bẹ́ẹ̀ ti fẹ́ fẹ́ ọkọ yìí ti fẹ́ ó máa ń lọ YouTube lọ wò yín ni gbogbo bàtà tẹ́ ní lóní gbogbo bàtà ní lóní ó lọ ń wò mí ní oṣù ẹ̀mí ìmú ẹ̀fẹ́ rí because mi kì í gbọ́ mi Kábíyèsí ò sọ̀rọ̀ ẹ̀rí létí mi tí màá fi wọ̀ bí á girlfriend ní àbíyàwó àbí wọ́n tẹ̀ ti fẹ́ ẹ rí. You understand? Why coming out and making allegations? Ìrọ̀ wọn dúró láti ìdí. Wọ́n dúró láti ìdí. Ó gbé díẹ̀ lọ fẹ́ dúró láti ìdí. Wọ́n gbowó lọ́wọ́. Ṣé jẹ́wọ́ ló ń gbowó lọ́wọ́ ẹ̀? Wọ́n bí Kábíyèsí dà kó gbowó lọ́wọ́ mi. Màá tún gbowó lọ́wọ́ ẹ̀. Aráàlú òyìnbó ni mí. Ọmọ olóyìnbó ni mí. Wọ́n bí mi sí lóyìnbó. Ìyá àti bàbá mi wà ń lu ìdí. Bàbá mọ́mí mi ti ṣaláìsí ìsìn. Bọ̀ bàbá mi sì wà ń lu ì. Ọmọ olóyìnbó ni mí. I don't understand. Mi ìrírú àwọn èèyàn báyìí rí láyé mi. Mo ti ń pàdé àwọn èèyàn fún mi. Mi understand. Wọ́n ní wọn ò fẹ́ mọ́, wọ́n ní mo ti padà dé, mo ti wà ní pálàjẹpọ̀ gbogbo yín torí pé rí pé bàbá yẹn gbà mí padà ẹ jáde lẹ wá ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀ just because wọn ò gbà ẹ̀yin padà wọn ò fẹ́ fẹ́ ẹ̀yin mọ́ ó ti ní ọmọ kékeré ló fẹ́ dúró sí i mo bímọ fún bímọ fún ṣábíà wọn sí palace why Bùnmi why bẹ́ẹ̀ náà ló parọ́ mọ́ yèyé orí adé wa yèyé orí adé wa ní wọ́n ń bá Kábíyèsí sùn irú èèyàn bá yẹn ta ló máa gbogbo gbàdúrà ọ̀rọ̀ yẹn just because mo fẹ́ jàre mi ìwà bo Kábíyèsí o ọlọ́dẹ rínú mi orí ọwọ́ mi torí èmi náà bímọ ẹjọ́ ló sáà mi ní wẹ́ fẹ́ pé kéèyàn kan ṣe irú nǹkan tí wọ́n bá ṣe séèyàn kọ̀ọ̀kan ṣe sáwọn ọmọ ti tèmi Bùnmi náà bímọ kó wo I don't know ẹ má bínú màá mú kàn ní láti pè because wọ́n ti fẹ́ kí ní ìsinmi mo ibi tẹ́ mo wà wọ́n láti lọ kó sínú mọ́tò kò ní. ṣé mo lè béèrè one or two questions kan lọ́wọ́ yín? ṣé mo lè yeah any you've been with Kábíyèsí for 13 years. Bẹ́ẹ̀ni. Was there a time tẹ́ kúrò ní ààfin? Mo ní was there a time tẹ́ kúrò ní ààfin? Bẹ́ẹ̀ni ma, there was a time that was 2022, 2023. Ìgbà yẹn náà ni Bùnmi ráyè tó fi lọ fẹ́ Bùnmi. So wọ́n fẹ́ Bùnmi sí ààfin ẹ bá láàfin ìgbà tẹ́ padà. Mi ìbá mọ́ kò sí láàfin mi ìdẹ padà nígbà tọkọ mi wá bẹ̀ mí ní pé níkẹ́ jẹ́ kó tán o ti understand mo ti ṣe mistake mo ti lọ nọ́ta mo ti ná gbòòrò mo ti ṣe mistake ó dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fún mi gbogbo rìsíìtì Bùnmi ní òní gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi gbogbo nǹkan tí Bùnmi ló ṣẹlẹ̀ gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi góòdù tí Bùnmi náà ń lò kò sí góòdù kankan mà ẹ má bínú mà kò sí nǹkan tó sọ fún mi tán torí kí n tó padà Bùnmi kọ́kọ́ ti send pẹ̀lú fake number ó send marriage certificate pé tẹ̀lé ibi tẹ̀mí fẹ́ padà sí nìyẹn kíní kan torí fúnra wọn wọ́n ti jọ bò fáwọn òní sọ fáyé fáwọn má rí ara wọn wọn ò dẹ̀ má rí ara wọn wọ́n jọ gbé fake fúnra wọn because Bùnmi ní pé tí wọ́n bá ṣe fóun ẹ̀ tí understand òun ò ní lè dúró àmì ìmọ̀ nǹkan tó jọ promise ara wọn ẹ má jẹ́ nǹkan rọ because mi ì sí ń bẹ̀ níwájú Ọlọ́run àti èèyàn tó ti yẹ yín ìtí ọkọ mi bá sọ fún mi ni màá gbàgbọ́ mi ò wá jẹ́rìí wọn níbi mi ò wá bo ti Kábíyèsí I am here to come out ní pé kó jọ torí Ọlọ́run kó yọ̀rọ̀ mi lẹ́nu ẹ̀ problem yẹn ti tiẹ̀ nìyẹn tó bá fẹ́ máa sórí burúkú káàkiri àgọ́ obìnrin problem tó fẹ́ máa disgrace àrẹ. wọ́n mention kankan náà mà Aunty wọ́n mention kankan sister mi wọ́n ní ẹ mention kankan not wọ́n ẹ̀yin you mention something when you were talking now ẹni níyì wá bá yín nínú inbox yín ṣé mo níyì dáadáa. Kì í ṣe pé mo mọ̀ dáadáa mi mọ̀ rí láyé mi rí wọn rí àti Bùnmi mi rí wọn rí láyé mi but nígbà tí ọ̀rọ̀ ìnà àti ọ̀rọ̀ Kábíyèsí àti Bùnmi jáde tí Bùnmi ń tàgì mi mo lè send gbogbo ẹ̀ sí nígbà tó lọ fẹ́ ọkọ mi ó ń tàgì mi ó máa ṣe ọ̀bí sí mi tó máa jùdí a máa send ẹ̀ sínú inbox mi ní ìwà bá mi tó wá pè mí pé olórí mo rí níbì kan ti rù kí ló ṣe yín kí ló dé ẹ̀yin lẹ́jẹ́ fọmọ yín wọlé ó ti sọ pé ó máa fẹ́ ọba tí òun ò bá fẹ́ kí ní kan Ọlọ́run níwájú Ọlọ́run ìkúkú parọ́ kí ní ìwà járọ̀ nìkan nírọ̀ ni mo pa pẹ̀lú wọ́n bá ní àwọn ti padà mi ò ní kó má padà problem ẹ̀ nìyẹn ẹjọ́ lọ sáà olólọ́kọ̀ èmi náà ṣáà ti padà sí ọkọ tèmi náà. bẹ́ẹ̀ni níyì sọ pé àwọn ti padà ó pè sórí show mi ní ọjọ́ Saturday ó láwọn ti padà. ọkọ tẹ̀mí ń gbọ́ ọ̀tọ̀ tún ni mo tún gbọ́ torí. kí lẹ̀yin gbọ́ ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ òṣèbò mọ́ ẹ sọ̀rọ̀ kí lẹ gbọ́ Aunty. mi ẹ má jẹ́ ń dá sọ̀rọ̀ wọ ẹ má bínú. ok sọ̀rọ̀ òun àti níyì lẹ́ ń sọ. ẹ má jẹ́ ń dá sí. ókè ọ̀rọ̀ òun àti oníṣọ́rọ̀ òun àti níyè lẹ sọ wípé nǹkan tẹ́ gbọ́. bẹ́ẹ̀ni nípa wọn mi rò bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ but ẹ
ẹ má jẹ́ ń dáṣẹ́ mo kọ́kọ́ ọ̀rọ̀ àfa àti ìyàwó ẹ̀ lè ẹ mọ̀ téèyàn bá ń go through nǹkan ó lè sáré ní pé jò ó jẹ́ sáré padà sọ́dọ̀ ìyàwó mi kí whatever mi mọ̀ because ó pẹ́ tí mo bá ní ìsọ̀rọ̀ sí iná níwájú ọlọ́ àtẹ̀yàn torí ọjọ́ kan tó pè mí tó sọ̀rọ̀ pé kí kábíyèsí ò bá fún mi ní owó ó máa jáde fún wọn ní kó tiẹ̀ wá nǹkan bíi change fún wọn béèrè lọ́wọ́ níyì pé níyì so tó bá jẹ́ pé Bùnmi gbogbo nǹkan tó ti rà fún àbí tó ti fún ẹ rí àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ẹ ti understand because me understand mo ní kí ló dé tó máa fi fún lówó mo ní tó bá ń fún lówó àbí tó bá ń ó mì pé wọ́n guilty ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ láti ẹ̀ mà torí pátí tàti of recent ni Bùnmi ṣe jáde ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ láti ọjọ́ kan tí wọ́n fẹ́ mọ́ ni Bùnmi ti ń jà lábẹ́lẹ̀ ní pé rárá ọkọ̀ olówó òun fẹ́ gbowó òun ṣe gbogbo rìsíìtì yẹn ló wà lọ́wọ́ mi gbogbo owó tó calculate kò tó 10 million ẹni pé gbogbo rìsíìtì tó send sí waka now ẹni pé kó send ẹ̀ padà ó send ẹ̀ gangan kó má máa ṣe kọ́ ìyá kó wá calculate ẹ̀ kò tó 10 million owó ló fẹ́ gba Wàsíù ó sọ gbogbo ẹ̀ lọ́sọ. ìyẹn Wàsíù ní 2 years ago tí Wàsíù fi play. ó fẹ́ gba Wàsíù òun fẹ́ ṣe pátí. kì í ṣe kábíyèsí náà ní kàn gba Wàsíù kì í ṣe kábíyèsí náà ní kàn pé Wàsíù mo ní kì í ṣe kábíyèsí náà ní kàn pé Wàsíù gbà yẹn. rárá mà because a ti ṣe 65 kábíyèsí pé 65 Wàsíù la pè ṣé o ti yẹ ikú 66 lọ fẹ́ jẹ bàbá ọba dẹ̀ fẹ́ joyè so kábíyèsí wá pé bàbá ọba mo máa fẹ́ joyè o but mi ti fẹ́ ṣe participation at least mo máa pé 70 you understand ẹ jẹ́ ká ṣe nígbà tí n bá pé 7 ká ṣe kó ṣe kábíyèsí máa ń ṣe party lọ́dọọdún ẹ má get me wrong ma. yes wọn náà máa ń ṣe party lọ́dọọdún anniversary coronation. maybe 50 55 60 65 so Bùnmi ló dé lọ sọ́kò fẹ́ ṣe é pé bílí kẹ̀ṣẹ̀ máa ń ṣe you want to belong o fẹ́ máa wọ bàtà tí ò gbà ẹ́. ta ló tún palace ṣe wọ́n ní lady kan náà ló tún palace ṣe àbúrò lady yẹn ó wá sọ̀rọ̀ lórí show mi ó ní ẹ̀gbọ́n òun. nígbà tẹ́ mi lọ sí ìfẹ́ gẹ́ òun yẹn gẹ́ ẹ̀kọ́kọ́ ẹ̀mọ́ ọ̀tún palace nígbà tẹ́ mi dé palace ọ̀sọ́ pọ̀ tún ṣe àjà fún yín mọ́mì ẹ jẹ́ kí n sọ sòtọ́ ọ̀bẹ nígbà tẹ́ mi dé palace yẹn was not done Kábíyèsí was rushing that palace when I came in so wọ́n ti fẹ́ gẹ́ òun yẹn before so palace tó tún ṣe ni kò yé mi ò mọ ibi tó náà tún ṣe ṣé old palace tí wọ́n lò mọ́tọ́ ti ń ṣe mítìn ni àbí new palace táwa wà ń sìn. Because kò yé mi ọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń jáde yìí this is 13 years ago ma this is 13 good years ago when you are all coming now to speak now lè dá tí n bá fẹ́ jókòó sílẹ̀ ọkọ̀ kò sẹ́ tó máa lé mi nídìí ẹ̀rù ló ti wù mí mo ti fọ́ba nìyẹn you understand ọmọ olóyìnbó ni mí kò yẹ kí lọ fọ́ba ọgbọ́n kábíyèsí ó dẹ̀ lògùn fún mi kò sí mo lè ṣí àkáǹtì mi fún yín ẹ̀rí bí kábíyèsí ṣe máa ń tẹ̀lé owó sí mi wọ́n sọ fún òun náà gbọ́ ọ́fíìsì ẹ̀gbọ́n pé kò ṣe fún fẹ́ràn ìwọ ló pọ̀ sára ẹ̀ síbẹ̀ ìwọ ló lọ ń fi owó ló lọ ń flash owó níwájú ẹ̀ ìwọ ló lọ ń flash owó lọ́jọ́ ó ń sọ owó fún mi náà every month mo ń gbowó lọ́wọ́ kábíyèsí mo ń gbowó ọmọ lọ́wọ́ kábíyèsí kan tí mo ń bá wọn tọ́ mọ́ mo ń gbowó ọmọ ó dẹ̀ tún sanwó ti tèmi fún mi kí ló dé kí ni problem ẹ̀ ó dẹ̀ ń parọ́ kí nìyẹn ó ti pọ̀ jù ẹ wo alábíṣẹ́ ni wọ́n jẹ́ kí n ṣe lọ́sọ fóònù ṣe lọ́ ṣe ẹ̀mọ̀ ẹnìkan ló ní níkẹ́ just go and stay up because mo ti fẹ́ wọnú inbox ní tẹ́lẹ̀ bí àwọn ọmọdé ti wọ́n gan mi tí mo kúrò ní bí àwọn ọmọdé fún mi fi message I've just had enough ó ti pọ̀ jù. at what point never enter ẹ bá mi sọ fún bẹ́ẹ̀ tí mi bá kúrò palace kò lè wọlé láíláí mi ò ń ṣàjẹ́ o kò lè wọlé. at what point mo monitor ọkọ mi. Èjì tí kábíyèsí tiẹ̀ wá ń sìn wọn àfi tó bá fẹ́ ṣe kíní kí wọ́n tún bá ka àwọn gòun gẹ́. Now my question is at what point? Bẹ́ẹ̀ni ẹ bá mi sọ fún wọn ojú kòkòrò ni bẹ́ẹ̀ni ẹ ṣe ìyá mi ojú kòkòrò. Àfi tí kábíyèsí gan ò bá fẹ́ lálàáfíà náà má tún lọ bóbìnrin mi. Ẹ fẹ́ pẹ́pẹ́ nítorí wọ́n fẹ́ pẹ́pẹ́ mi lọ́ṣẹ́ pàtì. Bùnmi máa pẹ́pẹ́ ni kí n bá send àwọn oríṣiríṣi tí Bùnmi máa ń send sí mi. Ẹ screenshot ẹ. Ẹ bẹ̀rẹ̀ náà gbogbo àwọn èèyàn tó wà lórí Facebook mo gbẹ́ tẹ bá rí mi mo gbẹ́ ìwọ ló fẹ́ wá ṣe show me ibi tó rò kó fẹ́ wá ṣe kinní sí èmi tó ń bá lé èmi tó ń lé léré èmi ní iṣẹ́ gidi lọ́wọ́ mo ti ń ṣiṣẹ́ more than 30 something years nílùú yìí láti jọ́ tí mo ti 16 mo ti ṣiṣẹ́ nílùú yìí. ẹ má jẹ́ kọ́rọ̀ yẹn worry mi jù because ṣe rí. mo ti pè lọ́sàn-án náà mo ti pè Bùnmi lọ́sàn-án mo lè send voice note sí yín mo ti pè pé yé parọ́ mọ́ mo ti send voice note mo pè sórí fóònù ṣe ló kàn rẹ́rìn tó ṣe bí wèrè bí pé ó ti ní dementia. Ṣé the same person tó ń sọ̀rọ̀ tá à ń gbọ́ yìí. Ó ti pọ̀jù fún mi kí ló dé kò sẹ́ni tó mọ̀ mí rí bí kí kọjá yèmí bí n búyàn ẹ bèrè lọ́wọ́ anybody tó mọ̀ mí bí bọ́lá tí mo jáde yìí kẹlẹ̀ mọ́ kó dùn mí mi ò kí ẹ̀ ń pa nǹkan tó ń ṣe wọ́n lè kọ́ sí wọ́ ọkọ mi lẹ̀ ó ń dùn mí nǹkan tó wà fẹ́ tèmi náà kábíyèsí lè ṣe àwọn nǹkan torí mi ò sí ń bẹ̀ nígbà tó jọ lọ fẹ́ra wọn problem wọn yẹn. Iṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni ọkùnrin ò tiẹ̀ ṣe é jà wọn ṣe é gbèjà. Kí ló dé tó ní márì èmi náà ìwọ gọ́gọ́ ló lóògùn mi ìwọ ló lóògùn síyàn ìwọ ló lóògùn wọ́n gbowó lọ́wọ́ ìwọ ló fògùn gbé wá. My question now, at what point ni you get across sí yín lọ́jọ́ sí?
Àdìgbà tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tí wọ́n ti arrest níyì wọ inú. Wọ́n arrest níyì. À ń gbọ́ yín mà. À ń gbọ́ yín sister mi. Wọ́n arrest níyì. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ tó bá dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Láti ìgbà yìí la ti máa ń sọ̀rọ̀ mà. Bọ̀ níyì pè sórí show mi níjọ́ Saturday. Ó ní lóòótọ́ ni wípé ó parọ́ rape mọ́ òun. Ó ní but òun ò sí ní jail. So does it mean there was a time he was in jail? Ó ti jáde ní jail ní or what? No ma, ọ̀rọ̀ yẹn ò dé jail. Mo ní gbogbo document ẹ lọ́wọ́, ọ̀rọ̀ yẹn ò dé jail ma. No. Okay, ọ̀rọ̀ yẹn ò dé jail. Wọ́n ní láti paná ọ̀rọ̀ yẹn because ìgbà tó yá táwọn people yẹn ṣe investigation wọ́n rí i pé irọ́ ló ń pa, you understand? Ní ìṣàmọ̀ ọlọ́wọ́ ṣàlàánú gbà ṣá. Ní ìsọ̀bẹ̀. But there was a time when they arrested him. So woman yìí ló parọ́ jail mọ́ níyì ń gbà yẹn lóòótọ́. Bẹ́ẹ̀ni ló parọ́ rape mọ́ níyì. Ló parọ́ rape mọ́ níyì. Bẹ́ẹ̀ni tòótọ́ ni ló parọ́ rape mọ́ bẹ́ẹ̀ni ma. Okay. Ìyá mi ẹ fọkàn ọ̀rọ̀ yìí number 1 tí n bá fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ èmi ò rí ibi tí ó ti rí lè kàn yín lọ títí ju wípé bàbá ọmọ yín ni pé kábíyèsí jẹ́ but ọkùnrin ò ṣe fẹnu ẹ̀wọ̀n ṣe nẹnu fún tí wọn bá jọ náà jà wọ́n jọ náà jà ní ẹni tán bá dẹ̀nà lára ń ta so ti yé yín from everything we can't really judge àárín àwọn méjèèjì. Nǹkan tẹ́mi kàn feel ni wípé if she has evidence of pé kábíyèsí scam àwọn evidence pé loan those are the things there are these things nǹkan tó ń pè ní gift in láàrin relationship tó bá fún ọkùnrin àbóbìnrin lówó voluntarily o lè lo scam that is not a scam ìwọ ló fún voluntarily but tó bá ní yá mi lówó tó máa transfer owó yẹn tó dẹ̀ indicate pé I transferred tó dẹ̀ indicate pé loan or for something bóyá investment or something tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn that is an evidence pé owó jẹ́ lówó lóòótọ́ ṣé ó ti yé yín ẹ fi kábíyèsí àti woman yìí sílẹ̀ kan yanjú ara wọn ẹ má gbé ẹ̀mí ara yín gbóná níbi tọ́rọ̀ dé yìí yes ẹ má gbé ẹ̀mí ara yín gbóná because there is another woman tí wọ́n dárúkọ náà mi ò rántí orúkọ woman yẹn níjọ́ tí mò ń ṣe show ẹni yẹn dárúkọ ẹ ó lẹ́gbọ́n òun lẹ́ni yẹn ó ní kábíyèsí Yínká ló pè. Yínká ni èmi ò ṣe mọ̀. Ó fẹ́ èmi fẹ́ ó ní mò ń sọ. Okay ẹni yẹn náà fẹ́. Palace tí mo ní pé wọ́n ti kọ́ new palace tá à ń gbé nígbà tí èmi dé ṣó ti yé yín wọ́n sáré rọ̀ṣẹ̀ ni ìgbà tí new palace yẹn máa jáde bá lọ wo orí page kábíyèsí ó gbé síbẹ̀ tó fi dúpẹ́ ó ṣẹ̀ṣẹ̀ ṣe ní bí i 2016 lọ ṣe ibẹ̀ yẹn tán because ibẹ̀ yẹn tóbi gan bí àwọn ṣe parí ẹ̀ 2016 or 2017 àgbà tó jẹ́ date ara wọn that was 2012 2013 ẹ ti understand ló wà sí nǹkan ìjọ wa. Wọ́n lè ti jọ náà fúnra wọn ṣe nígbà tí wọ́n ọmọ kékeré ni mí and I will still say this you understand ṣe rí tọkọ àti ìyàwó bá ti jọ wà tẹsí gẹ̀tẹ̀ tẹsí rò pé máa build life together you will spend for each other. Ben you will spend for each other kò sí nǹkan tí wọ́n fẹ́ fi kún. tí olóòjọ́ ní bá yín because ẹ fẹ́ nǹkan tó dáa èmi náà fẹ́ nǹkan tó dáa kò sẹ́ni tí ò fẹ́ nǹkan tó dáa mà tó ti yé yín tó wọ́n ti jọwọ́jọwọ́ padà wọ́n wí ọ̀dọ́ mo ṣe dá sọ̀rọ̀ anybody but nígbà tẹ́mi wọlé different story ni mo gbọ́ just because ẹ ti gbogbo wọn ní pé kí ló dé tó gba níkẹ́ padà ṣe bó ti náà ní fẹ́ níkẹ́ mọ́ ni you understand olóṣì ń bá kú gbogbo wọn pé ṣé kábíyèsí bá ti lọ are you the first wife of kábíyèsí? mo kúrò palace o kò ṣe kábíyèsí ló lé mi ṣá. Wọ́n sọ bẹ́ẹ̀ ó ní voluntary you left according to ẹni tó sọ story yẹn o kò tó sọ náà ni ó ní voluntary lẹ kúrò. Now the question is are you the first wife? I'm not the first wife ma wọ́n ti ní àwọn tó yóò ṣàbíamọ fún wọn tó àwọn ọmọ wọn ti dàgbà. Okay. Àgbà tí wọn tó ti dàgbà táwọn jẹ gan ti wà l'Amẹ́ríkà tí wọn bá wọn gbé ẹsùn tàbí ìlẹ́nì kankan lé dáàbò ọ̀tẹ́ mi fẹ́ sọ so mi mọ̀ bí a first wife bí a kìíní kan èmi àtọkọ mi látàjọ ń gbé èmi àtọkọ mi látàjọ ń gbé. Ẹ̀yin nìkan lẹ wà lọ́wọ́ wọn sìn mo lẹ́yìn nìkan lẹ wà lọ́wọ́ wọn sìn. Bẹ́ẹ̀ni nísìn ànígbà yẹn náà èmi nìkan náà ni mo wà lọ́wọ́ nígbà tẹ́mi mọ̀ wọn èmi nìkan. Ẹ̀yin nìkan ni okay àwọn yẹn ti lọ kán tó jọba. Bẹ́ẹ̀ni wọn ti lọ mi lè sọ but ó dà pé èèyàn kan bá wọn jọba ìyẹn wá travel you understand wọ́n travel out okay bẹ́ẹ̀ni wọ́n travel out nígbà yẹn lè kábíyèsí wa fi máa rí èèyàn ló fi wá ní pé òun wá ọmọ kékeré tó máa ṣàbíamọ fáwọn lórí tẹ̀. okay bí ìyàwó ọjọ́ alẹ́. Ẹ ṣe bí ìyàwó ọjọ́ alẹ́ ó ti yé mi gbogbo ọkùnrin ló máa ń fẹ́ sábà ṣe yẹn especially fáwọn tó yẹ pé ìyàwó wọn ò sí nítòsí wọn gbogbo ọkùnrin ni ó ti yé mi. Bẹ́ẹ̀ni mà so ìyàwó ọjọ́ alẹ́. so èmi lọ fẹ́ láti gbà yẹn lọ dẹ̀ ti fẹ́ra wa
ẹ ti understand a máa ń jà a máa ń parí a máa ń jà bọ́ tó ti wá pọ̀ jù fún mi nígbà tàjà ilé ni mo ṣe wá fi wọ́n lẹ̀ pé no ẹ jẹ́ kí n lọ ná ẹ bí a tó dà pé bí a mò ń dóoru mú yín mi mọ̀ pé nǹkan tó máa hand off sí lélẹ̀ ẹ ti understand nígbà tó dẹ̀ ti wá bẹ̀ mí padà pé ní kẹ̀jẹ́ kó tán gbàgbé ẹ ti understand gbàgbé ẹ̀ bó ló fẹ́ ká lórí bímọ fún wọn bí bùnmi ṣe gbọ́ báyìí torí mo wà lórí fóònù bàbá yóò kọ́ ọmọ yẹn o bàbá yìí kò kọ́ rárá. ókè kábíyèsí sọ pé àwọn ò fẹ́ wọn mọ́ kí lè tán wá kúrò lọ́dọ̀ kábíyèsí. ta ni ó kúrò lọ́dọ̀ kábíyèsí. Bùnmi. Bùnmi ò kúrò lọ́dọ̀ kábíyèsí ṣé ẹ gbọ́ pé ọjọ́ tí Bùnmi tí ó gbọ́ pé mo lọ patí pẹ̀lú kábíyèsí àwọn family friend wa kan fẹ́ ṣe patí tí mo lọ sí patí tó rí mi ní patí yẹn báyìí níbi tí Bùnmi ti bẹ̀rẹ̀ wàhálà tó ti bẹ̀rẹ̀ sí ní pé kábíyèsí nìyẹn kábíyèsí fi kọ́ọ̀lẹ̀ wọ̀n mi ó ṣe bẹ̀rẹ̀ sí mo ní kábíyèsí má gbé ò gbúdọ̀ gbé tí màá fi kúrò ní pálásì ò gbúdọ̀ gbé torí o ti sọ fún mi pé o lè lébù mi pé o ti lọ fẹ́ bù mí àbí nǹkan kan wọn kọ́ ló sọ pé òun ò lè bá mi ṣorogún ó lè mi ò lè dúró lé òun lórí èmi ò lè jẹ́ ìyálé kó wá jẹ́ ìyàwó pé kò possible. ọjọ́ yẹn báyìí ló kọ̀ bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn kiri ẹ bá mi sọ fún o ẹ ní kó bá mi gbówó mi o mo fẹ́ gba owó mi sínsìn mo fẹ́ gba owó mi owó náà dà ní tí mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú kábíyèsí nìyẹn ní wájú ọlá àtẹ̀yàn fún ọ̀sẹ̀ kan wọn ò gbádùn gbogbo ẹ̀ ní ọmọ àyẹn sẹ́ǹdì sí mi lórí fóònù mi ní pé báyìí olóní ò fẹ́ pariwo àti òun sọ pé mi ì tí ì fẹ́ ṣe pátí mo ẹ̀ṣẹ̀ ṣe pátí tọ́ ni mo ń ṣe ilé epo mi lọ́wọ́ mo ní ìdówó tí màá fi ṣe ilé epo mi you understand kì í ṣe pátí ló kàn mí kù nísìn mo ń ṣe so many projects nínú ìlú mi mo ń ṣe wọ́n ní báwọn ṣe ń sọ fún yẹn wọ́n ní rárá ó sàpògbò bí òun fẹ́ dá sọ̀tọ̀ wọn má jẹ́ òrìṣà obìnrin jẹ́ pé méjì òjèlú lélẹ́yìí. ìfọ́tẹ́ mi tà wá sà ní pé torí tèmi ni Bùnmi ṣe ń ṣe gbogbo eléyìí torí tèmi ni ẹ sọ bẹ́ẹ̀ fún pé torí èmi Ọláníkẹ́ ọmọ àṣírí aró ló ṣe ń ṣe gbogbo eléyìí kò kì í ṣe torí pé o fẹ́ bá kiri kan ó dẹ̀ o wá tẹ́ẹ̀tì wọn gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi tí n bá ṣí síta òun kò ní lè dúró mọ́ o tẹ́ẹ̀tì máa yẹn wọ́n sẹ̀ǹdẹ̀ sí mi pé òun ni wọ́n máa bàtà yí ẹ̀jẹ̀. ẹ sẹ̀ǹdẹ̀ sí mi ní gbé síta sí ẹ gbé iṣẹ́ mọ̀ pẹ́ tí pé lórí ṣó tèmi ẹ bá mi sẹ̀ǹdẹ̀ mo fẹ́ rí mi ní sọ mi ní gbé síta ẹ jẹ́ kí n rí ẹ jẹ́ kí n rí ẹ sẹ́ǹdẹ̀ sórí nọ́mbà tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ fọkàn yín balẹ̀ o. Ẹ ṣe rí you can't stop her from talking o tó bá jẹ́ yẹn o. Ṣé drag yín nínú story yẹn ni wọ́n drag yín nínú nǹkan tá à ń gbọ́ yẹn àbẹ́mi ni mi ò gbọ́ bẹ́ẹ̀ ni. Gbọ́ bẹ́ẹ̀ yẹn mà bí ẹ gbọ́ ṣọ́n dárúkọ yín ni bí ẹ gbọ́ ó kọ́kọ́ sọ pé nítorí pé gẹ́ẹ̀ yẹn lọ ṣe aṣẹ́wó ni ní. Oh yes now I remember wípé ìyàwó ẹ̀ ń ṣaṣẹ́wó kiri ó lọ sí Turkey ó lọ ṣiṣẹ́ aṣẹ́wó yes she actually said it so you have every reason to come out and talk now you are right mo ti rántí that was the beginning of the audio. They don't talk you understand alákọ̀wé ni wọ́n alálòyìnbó ni wọ́n what's all this wọ́n kàn béèrè what's all this níkẹ́ ọjọ́ òlòdì báyìí you know. Ṣé wọ́n fọ́ bá ni mo bá tí mo ti fẹ́ tipẹ́tipẹ́ téèyàn kòkòrò mọ́ ẹni tí mo ṣe ẹbìnrin lọ́wọ́ wọn mo máa ń ṣayé mi lórí Facebook ni màá kọ́ post èmi àtọkọ mi màá post ara mi màá ṣe mi ìbáyàn kankan fa wàhálà mi ìjẹ́ ní pé kọ́ lé ẹ lọ mi ní pé kíní kan gbà tí mo dé mi ní kọ́ lé ẹ lọ even though gbogbo adúrú nǹkan tó ṣe sí mi nígbà tó tí mi sí ní palace gbogbo ẹ̀ mo dẹ̀ máa ń send tọkọ ẹ̀ máa ń send ẹ̀ tún àwọn ọ̀rẹ́ ẹ̀ pé kó sọ fún ìyàwó ẹ̀ pé àkóso ara ẹ̀ kò mẹ́ni tó ń dì pẹ̀lú Bùnmi frustrate life ọ̀tá mi gan nígbà tó wà ní palace. So nisi to one claim innocent. You are not an innocent. Yeah, she actually mentioned it. So apologies pe mo ní pé kò dárúkọ yín. Yeah. She one tata gbọ́. Ó dà ìyá mi, gbogbo ẹ̀ jùlọ, please take it easy and my number, mo ti fi number mi síbẹ̀ +1 240 351 9287. Ẹ ṣé ìyá mi, you can go back to work. Yeah, please take it easy, please. Ṣé ti gbọ́? Jọ̀ọ́ gbogbo ala máa jèrè àwọn ọmọ wa ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọkùnrin kó dá nǹkan tí ò ṣe sí gbogbo wa lára please ẹ kọ́ lélẹ̀ ìfàwà obìnrin náà thank you so much you're welcome thank you for the honour for calling in thank you so much. Ẹni tó bá fẹ́ pè mi mọ̀ bóyá the same person lẹ́ni yìí o no this is another number ẹni yẹn náà ń jẹ́ princess. Yeah, I now remember the woman actually insulted her from when we were listening to that voice note by calling her a slut. Hello, good evening. Ẹ káàsán. Ẹ káàsán, ẹ jọ̀ọ́ mo fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn because mo ní program kan princess fún mi ló ń sọ̀rọ̀. Ẹ má bínú mo dá nǹkan tí mo ṣe fẹ́ dá sí mi tí ń bá olórí níkẹ́ sọ̀rọ̀ actually fún gbogbo ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ tí inú mi wá dùn pé gbogbo nǹkan tí mo dá sí fún program kan mo kàn ń ṣeré pẹ̀lú fóònù mi lánàá ni mo bá àwọn kan náà kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kábíyèsí. Èkíní wọ́n sọ̀rọ̀ kábíyèsí like somebody to let them travel. Mo fi yé wọn nínú program yẹn pẹ̀ jọ àti Amẹ́ríkà ni kábíyèsí ti wálé
tó tún wá jẹ ọba ìyẹn ní èkejì kábíyèsí ní àwọn ọmọ tó dàgbà ború wa yìí wọ́n dẹ̀ ní àwọn ọmọ tó wà tó jẹ́ pé politician wọ́n wà ní senate ní Naija mo ní bá kábíyèsí kì í ṣọmọ kékeré moreover níkẹ́ tó ń sọ olórí níkẹ́ tó ń sọ olórí níkẹ́ lóòótọ́ British ni ìyẹn ní èkejì olórí níkẹ́ kì í ṣe kò ní problem at least kábíyèsí ti fẹ́ bíi 5 kan tó fẹ́ olórí níkẹ́ first wife o kábíyèsí wọ́n sì wà lamẹ́ríkà tó dé amẹ́ríkà ní kábíyèsí ti padà wá jẹ ọba ní Naija kábíyèsí dẹ̀ ní owó torí wúmà yẹn ṣẹ́rí àwọn obìnrin ọlọ́run jẹ́ ká ní sùúrù àti jẹlọsí kò dáa even kó tẹ̀ kí kábíyèsí máa fẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ti bọ́ síta yìí èkíní kábíyèsí wọn ò lè fẹ́ mọ́ná ìyẹn ní èkejì kókó tá kó dá orí ẹ̀bù kó wò bímọ síbẹ̀ because èyí ẹ̀ máa wà lẹ̀ for life torí gbogbo àwọn tó bímọ fún kábíyèsí máa ó fẹ́ di bàbá wọn síbẹ̀ ó sọ bàbá yẹn bẹ́ẹ̀ ní pé kò ní kókó is one of the first class ọba ní Naija bí o tiẹ̀ jọba ó ti mé èkó wẹ̀ lamẹ́ríkà kan tó mú wá sílé and as I say the first wife àtàwọn ọmọ tó dàgbà ẹnu wọn wà Naija tó ní billions of billions ìyàwó wọn náà ọmọ èèyàn first wife wọn ò sílẹ̀ sẹ́yìn tó sọ wípé wọ́n ṣe marriage pẹ̀lú òun ọba òkè kan obìnrin ìyẹn ní èkejì ṣẹ́rí àwọn Nigerian people especially in this UK kájọ wà yìí dẹ́gbẹ́ lọ sí pàtí mo ti rí àwọn jẹ́ ìtọ́jà tó kàn fẹ́ ju olórí wọ́n kàn kí ẹ̀ nípa ẹni tó jókòó sí ẹgbẹ́ wọn wọ́n fẹ́ ju olórí àkábíyèsí ìgbà wo lẹ́ padà lọ wọ́n lọ ṣe ṣọ́ọ̀pì rẹpẹtẹ kábíyèsí like olórí ojoojúmọ́ ló máa róbìnrin kábíyèsí tó bá ní ọ̀tẹ̀mpà tó jẹ́jẹ́ lọ sí òòlù dúró sáfì torí èmi ti rẹ́ni tó jẹ́ pé ó wọ pyjamas wà bá bàbá mi kì í ṣe kábíyèsí tá à ń sọ̀rọ̀ o bàbá ṣe ní oníkàásí ìjẹ̀bọ̀dé ó wọ pyjamas ó wá sọ fún kábíyèsí tọkọ ó ti lòún pa tí ní kùsẹ̀ méjèèjì àti ẹgbẹ́ òtẹ̀ sílé nígbà tó ní kọ́ lọ pọ̀kọ̀ wá tí ò ṣẹ́rí ní London yìí ọlọ́run kò kó àjọ àwọn gbogbo mi 30% wọ́n fẹ́ fẹ́ lórí wọ́n fẹ́ fẹ́ wòlíì wọ́n fẹ́ fẹ́ ọba kí ló dé bàbá tí wọ́n gbé síta yóò kì í sọ̀rọ̀ lóòótọ́ ló fẹ́ pé òun ya fọ́tò pẹ̀lú gọ́vnọ̀ kò sẹ́ni tí ọmọ bàbá yìí because he has already make it in America before kò tó wá sí Naija ṣó ti yẹ yìí ọ̀pẹ́ sí ọba kí ni iṣẹ́ ọba kọ́tù ló ṣe kọ́ńtẹ̀ lọ́ pàṣẹ. But ẹyin sì dùn mà. olórí máa ra aṣọ tó máa wọ̀ tó máa invite wọn ti pàṣẹ ṣé máa ní kó lórí máa kó má ṣẹ̀ láwọ̀ mọ̀lọ́kà nígbà tó wà àti olórí ní Ìkẹjà kò dá kí ọba má ní olórí nínú ààfin bàbá tẹ̀lé tó ń kó wọn lẹ́ẹ̀mẹ́wàá ọpẹ́ tó máa ní eléyìí tó kó wọn síta wọ́n gbọ́ gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ lẹ́ẹ̀kan wọ́n ń ṣe bẹ́ẹ̀ níbi táwọn ẹ̀ tí gbogbo ìran máa ti mọ̀ kó parọ́ ó fẹ́ kìíní ó fẹ́ kejì ó fẹ́ kẹta gbogbo iṣẹ́ fẹ́ kó tó lọ bá kábíyèsí ó blackmail ó tún wá bẹ ègún ni o irú bọ́ bá ṣe ẹ̀fọ́ jẹ́ ègún ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó jẹ́ kó ti mọ àwọn èèyàn mọ́ wọn ó máa ń tẹ̀ ní gbé síta ọkàn sẹ́ni ọlọ́run kò gbà lẹ̀ fún nǹkan tó dá sílẹ̀ kì í ṣe kábíyèsí nìkan ló ṣe o ó ṣe gbogbo àwọn tí ó fi kábíyèsí sọ bàbá because it's not the time tẹ́bá mo máa yí láìkẹ́ irú kẹ́dé ọ̀dọ̀ àwọn kẹ́tọ́ pé kábíyèsí mo fẹ́ padà sí abroad lọ́dà o mo ní ìdí 30 million ó máa ní kẹ́ dúró máa sọ táàmì tó máa máa lọ gbà èmi mọ̀ wọn bá tí ò lè ṣe bẹ́ẹ̀ this man ó kán mọ́ Aunty, mo jẹ́ mọ̀ pé ará abroad tó bá jọba Naija ìwé ìṣiṣẹ́ tí wọ́n máa yàtọ̀ táwọn kan mú ní Naija tó jọba ẹ lọ ṣàkíyèsí ẹlọ́wọ́ ẹ rí pé tíǹkì wọn àjàjà tó ní tẹ̀wọ́n bá tún lówó. you say English kẹ́ ilé ìsìn kọjá English. Aunty wọ́n fún wọn pé Wùmí ṣì ń sọ̀rọ̀ fake ó sì ń sọ̀rọ̀ lórí kìíní kí olórí Adéníkẹ́ tó ṣe kó mú ọ̀rọ̀ rival ìwọ tó o bá ti béèrè ìyàwó mélòó ló ti lọ mélòó náà ní kó tó wọlé ó lè bá olórí kankan ṣe competition first wife ṣì ń tọkọ tó jẹ́ ìyàwó kábíyèsí òun náà bá wọn wá ń gbà kan máa jọba yìí ó dẹ̀ padà sí Amẹ́ríkà ó jókòó sí bẹ́ẹ̀ Aunty. But over 60, he still look like 15. Bí Adéníkẹ́ yìí ni. Bẹ́ẹ̀kọ́ wọn máa ṣe pé ó fẹ́ sọ ọba kan. Òyìnbó wà ló ṣe máa kọ́pì. Ó máa lọ. Inú kọjá òun nìkan náà ló tún wà lọ́wọ́ kábíyèsí. Kó bá lò kóbìnrin òní òtún ní wa. Obìnrin òní ìtúlẹ̀ lówó ojú kó tó fẹ́ fẹ́ kábíyèsí. Wọ́n máa wẹ́kọ̀ mẹ́rin. Bẹ́ẹ̀ kábíyèsí làwọn. Kábíyèsí tó ń sọ pé òun náwó fún yìí. Blackmail yẹn ti pọ̀ jù. Àǹtí ṣé kò náwó fún kábíyèsí lẹ́ ń sọ ni? Torí inú ẹni pé inú mi ṣe ń sọ̀rọ̀ yẹn mo kàn ní láti sọ pé kẹjọ kẹpẹ mi padà inú mi dájú bẹ ṣe pé mi padà ẹjẹ ti fẹ́ fi sí yẹn ẹ ṣe mà. Yes ma.
Hello, Sister Adunni. Good afternoon, I ma'am. am not Bumil. Okay. I'm the Yinka they are talking about. Oh, you are the Yinka. Good. Thank you for calling in, my Yes. sister. I will call him because I need to set the record straight. Okay. And people are just saying crap. They don't know about Adekeye. So I met him around 2019, 2010. So during this time, there was another girl in America. I went to America to spend some time. And my friend had a friend called Fumi. And my friend said to me, Yinka, this woman is getting married to Oba Adekeye. Oba Adekeye has given her, what is it called though? Irukere and all those things. I said, are you? So I called him. I said, do you know any Fumi? He said, no. Apparently, this Fumi was the one he was going out with in Nigeria a long time ago. Fumi has been sending things to Nigeria, hoping that they will get married. She sent cars. She sent things for Oba Adekeye to sell. In fact, I met Fumi when she came home. Mama Adekeye was still alive. She came to the palace to report Kabiyesi. Kabiyesi took all her things, and he kept denying it. The girl now, we don't know where she is. Nobody can find her in America. But I'm not here to say all that because people are just judging from this. When I met Kabiyesi, he said to me, Benga Daniel is doing a contract with Benga Daniel, and they have not paid him. We call him Obakowokwe. Who do you call Obakowokwe? The Kabiyesi. Obakowokwe. If you guys asking you, Fumi, Yami, loan me, that is the only word. Oba Adekeye. So I'm not the one that named him that. Okay. There was a one. Okay, now listen. Oba Adekeye was married. Her name is Nike, not this Nike. She had 3 sons for him. Nike has divorced him. So the one that is saying he's still married to the first wife, no, Nike has moved on a long time ago. So there is one again that I don't know. I see her. I know her, but he's not married to Oba Adekeye. The one I met there that left is Ayomide. Ayomide used to be a friend to Nike. They lived in Chicago. Oba Adekeye was not, when he was in Chicago, he was gambling. He never had a job. In fact, it's not that he's deported from America. I can't go back there because he has no means of going back there. He was not deported. He lived there, but he had no name. He was using a fake name. He was either drinking brandy or... But when you ask him this, he says a lie. A lot of people I grew up with told me that, Adekeye, that is his nickname, Adekeye. But this is, I'm going to cut it short. So when I met Ayomide, he said he was not married to Ayomide. He married me. We went to the registry in Ibadan. His brother, Prince, was our best man. And Prince doesn't talk to him anymore. Oba Adekeye is fetish. I don't know, Bumi, I don't care, but I don't want her to call my name. Yes, I went through some of the sort of things she went through, but I was lucky. Because back there, they call me Iyawo because I look like a white lady. And the people got together with me. But they knew that I was not comfortable with Oba Adekeye. The day I left him, Oba Adekeye beat me. Wow. I'm not going to show you any proof because I don't want, whether you judge it or not is irrelevant. So I don't want people to just get my name out. No, it's okay. Just go ahead with your version of the story. I came here back to Queens to sort out my leg. Oba Adekeye is a wife beater. The Ayomide that left, if they start fighting, you would think that Mike Tyson is fighting. Was he a king as at that time? Kabiyesi has money, doesn't have a penny. Aunty Yinka, and this nigga saying, what? Huh? Was he a king as at that time when he was a wife beater? Yeah. Wow. I think that Daniel gave him a king Obaship. His father was never an Oba. The mother comes from a royal family, but not in Joga. It was Benga Daniel that gave him the Obaship because they were friends. Okay, go ahead. His family is not an Oba. It doesn't come from an Oba family. All the people thinking that they are Olori, their child will be a king, forget it. And the people of Joga, they don't like him. Now, when I left him, he said 2 things, and that is why I'm pissed. He was fighting with another Oba about the land around Joga. This thing you can Google on, because I saw it in Google. They wanted to take the land back. They say it's encroaching on their land. You know, that is the same one. He's saying maybe it's land grab, but I don't know about that. But during that time, this thing was so bad. Kabiyesi doesn't sleep. He doesn't sleep anyway. He has a lot of things going on in his head.
You see, all this party, this one is talking about. He will use Bese, and I'll say he will use credit to do the party. He will be begging me to refund. The same thing he did for Bumi, wanted to do for me. My 40-something birthday, say, let me celebrate birthday for you. I said, okay, fine. He said, I have to give him money. I said, why will I give him money to celebrate my birthday? Oh, we'll call this, we'll call that. I said, no. And that is when our fight started in September. Yes. That fight started. When Obadeka wants to ask you for money, he will put a cap on his head. He will ask you. If you don't give him, he will go back to his room. A lot happened. So all these people talking. Now, I want to ask you a question before you go, sis. One day, please, I want to ask you a very important question. They said you are the one that renovated the palace. Is that true? Yes, it was foundation when I met him. Even Ayomide that I met there can testify. It was foundation. The new one was made at foundation. My room and Ayomide's room at the ground floor is opposite each other. He has his own upstairs. The middle was the children's room. So what is this Nike talking about? Why would I finish a place where I would say, yeah, Mifumi raised me, and it was not coming forth with the money? And the only reason I left, I'm going to tell you now. So all this thing was going. And Obadekeye, even he knows when this Abore came to the palace, he was having problems. I said to him, look, if you carry any Ebo, you won't come back alive because you have annoyed a lot of women. And this Olori Olayinka, she's a special woman. And that is why he didn't know that they came back to tell me. Because the person said, Kabiyesi, they were trying this, they were using juju to fight him. And then I said to him, look, Kabiyesi, the only person that can get you out of this, that can go and do prayer on your behalf is Olori Olayinka. Because she's the only person, a special child that nothing can... Who is that Olori Olayinka? Is it you? I don't know how you translate that to others. And I went to carry this thing for Kabiyesi. And he went to court, everything was fine. And now became a judge to Kabiyesi. After doing all that, I said, in fact, everybody having a child for him. Yes, when I was leaving him, I was pregnant, but I came to London. I said, no, I can't. Kabiyesi has not seen his 3 children, the one in America for how long, the boys. Nobody wanted to call him a Bosheri. Nike was for a long time. Wow. Okay, and you know what he said to me about Nike? He said Nike was doing juju to him. I said, But Sister Adunni, I lived in Surulere. Me and Nike, so I didn't even know Nike's surname. Until one day, he was trying to send email. Because that is when Nike wanted the divorce thing, because she wanted to move on. And I said, this is this name. I know them. He didn't say anything. I'll now call the brother of Sister Nike. I said, Badek, I said, what are you doing with that man? Everything he told me about Nike rubbed me, because when I knew Nike was older than us. But not old. But when I knew her, she loved life. You know, we lived in Surulere. Then she loved life. So this thing Kabiyesi was saying about her, I was like confused, because she's not that type. Not knowing that Kabiyesi's driver now told me that Kabiyesi is a liar. When Nike was building a house, he didn't want Kabiyesi to know. So he now took Kabiyesi there. Kabiyesi now went to drop something there. Now I want to ask you. I'm not going to go into that because Oroti one yesterday, but come up with me. Okay. I don't want. You say mention kankan. Mi ò lè gbàdúrà fún tó máa fi kú. Lè gbàdúrà fún Kábíyèsí yẹn tó máa fi kú. Because èmi mo forí mi gbé àdúrà fún ẹ, ó pè mí lájẹ. Ẹni sùúrù àǹtí, ṣé bá wọn gbé ẹbọ lẹ sọ ni? Ẹ bá Kábíyèsí gbé ẹbọ. Yeah, nítorí kíní ọ̀rọ̀ ilẹ̀ yìí pé kọ́ máa ó di wàhálà àwọn ogun làwọn yẹn ń ṣe sí gan. Wọ́n wá ní kẹ́ gbé ẹbọ, kí ló ní kẹ́ gbé ẹbọ fún? Nǹkan tó ti wà ní kíní wà lórí Google, wọ́n ti wà lẹ́nu ẹ̀. 8 years before Kemi told me that you rí ọ̀nà àbáyọ. Nígbà tẹ́mi mi tẹ̀ lórí ọ̀nà àbáyọ. So wọ́n ní kẹ́yìn gbé ẹbọ. Wọ́n ní o lè gbé nǹkan kan tán máa gbà nítorí àwọn obìnrin tó ti ṣẹ̀. Wọ́n wá ní kẹ́yìn gbé ẹbọ fún wọn kó lè kọ́ náà lè là. Bẹ́ẹ̀ ni ẹ wá gbé ẹbọ yẹn. Ìyàwó kíní wà lórí Google àti Adunni. No, nǹkan tẹ́mi ò sọ pé ẹ parọ́ mo ní nǹkan tí mo sọ ni pé ẹ wá gbé ọbọ yẹn. Ìyá kílẹ̀ wí. Mo ní ẹ̀yin wá gbé ọbẹ ẹbọ yẹn. But yeah, because kí ló fẹ́ ṣe mí? I know that nǹkan kan lè ṣe mí.
o lè tiẹ̀ pé rí mi òun go try òun kókó lè sọ nǹkan tó ṣe mo wá sọ fún ẹni tó sọ fún mi ló ń pè mí ní àjẹ́ mo yọ̀tọ̀ gbogbo nǹkan tó ṣe ó kọ́ pè mí ó ní tí n bá padà wá bá òun màá regret ẹ̀ ó ní torí wọ́n sọ pé ńgbà tèmi kúrò ní ọba ni mi ò lówó mọ́ àǹtí Àdùnní ojú mi rí mẹ́wàá ṣùgbọ́n bí mo ṣe sọ àmì special child I came back bouncing náà jẹ́ kí n tún padà sórí ọ̀rọ̀ lé ńgbà tí kábíyèsí mi lé méjì mo ní. So the first one yes mo wá ní mo fẹ́ ta kí n fi ra another special one tí màmá fi gba àwọn èèyàn sí kí n tó ta ló ti ń gbé kíní mọ́tò jáde ó fẹ́ ra Range Rover mo pa àbúrò eléyìí ó pè. mo ní fọ́tò pati tèmi àti ẹ̀ṣẹ̀ London ní ó ṣe pati àwọn èèyàn wá bẹ̀ àwọn èèyàn kún bẹ̀ kábíyèsí àti gbogbo àwọn ọ̀rẹ́ wà ń bẹ̀ the party is still on YouTube tí mo ṣe remembrance ìyá mi. So come back pay me but I'm telling you this I'm telling you this because you are somebody I know láti gbà tí mo ti ń wá láti London ní Surulere níbi Yaba kilo níbi area Yaba no kilo mi mọ gbogbo area yẹn mọ ẹ mọ̀ mí níbi ẹ mọ̀ mí. Of course ọmọ mi sí yín gangan la máa ń ràn kọ́ lọ́wọ́ ẹ̀. Okay o dẹ̀ ẹ má láòdù ẹ̀ torí àwọn pásítọ̀ ẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ má loud ẹ̀ torí àwọn pastor. I know your Muslim name. So when I saw money, so but I'm just saying because I know you. So kí kankan ni wọn kọ́ máa pè mí torí èmi ò fi inú fẹ́ ìjọ mi ìgbàdá fún kábíyèsí. Mo ti sọ pé tó bá ń sùn mo ti sọ mi ní lọ fẹjọ́ ẹ̀sùn but ẹlẹ́dàá mi ni mò ń pè fún everyday. Àti gbogbo àwọn tí wọ́n ń support ẹ̀ tá ń ṣe ayé má kìnìkan kábíyèsí yẹn tó ń lo oògùn. Ọjọ́ tí mo já oògùn ẹ̀ lájà ló ń nà mí níkẹ́ tó ń sọ̀rọ̀. Wọ́n lu ẹ̀yin náà. Ó tọ́ ni ó sọ fáwọn ọ̀rẹ́ níkẹ́ ológo ló sọ. Ó dẹ̀ ṣe ẹ ṣe ìyá mi. Nígbà tó ń tí eléyìí sọ pé ó fẹ́ lo òun mo ní bóyá eléyìí lógo díẹ̀ nítorí mo mọ bó ṣe wá bá mi sọ ní kẹ́bà lè mọ́ pé I'm not making up story. Ìyá èmi lọ́lọ́run gbádé fún ìwọ lọ́lọ́run gbọ́lá fún tó bá ní kó gbé ọlá ẹ̀ fún mi ṣé wàá ṣe. Mo ní kábíyèsí mo ṣe máa ṣe mo ní ṣé yahoo mò ń ṣe ni àbí mò ń ṣe fraud ó ní nǹkan tóun mí nǹkan nìyẹn mo ní okay kí ló mí lọ́wọ́ ni mo ní kábíyèsí láti ọtí mo ti ń fẹ́ yín àwọn ọmọ ọ̀dọ̀ máa ń ra sports world mo ti máa ń ra nǹkan fáwọn ọmọ ọ̀dọ̀ I buy them the best of t-shirt kò ní kó fún wọn a máa fáwọn èèyàn bíi pòun lòún rà èmi mò ń ra tíkẹ́ẹ̀tì fún kábíyèsí tó fi ń wá lóye mo ní receipt lọ́wọ́ but èmi ò lè ṣé kábíyèsí ò ní business Ọlọ́run ti gbé mi kọjá gbogbo yẹn lọ. Àǹtí ṣé wọn ò ní business ni kábíyèsí ò ní business tó ń ṣe ni. Kábíyèsí ò ní nǹkan kan tó ń ṣe ìyẹlẹ tó ló ń sẹ́ǹdì owó sọ mo ní mò ń bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ kábíyèsí does not do any work kò sẹ́ni tí ò mọ̀ kò níṣẹ́ tó ń ṣe á ní òun gba contract torí ẹ̀ náà ló ṣe dàbí pé bóyá ń bá Dàpọ̀ Abíọ́dún ṣe bóyá yẹn ti wá ń fún un ńgbà Gbénga Daniel Ayọ̀mídé yẹn tó fẹ́ before mi ìyẹn ń ṣe iṣẹ́ pẹ̀lú ìyàwó Gbénga Daniel Sisi Adunni Ayọ̀mídé ẹ̀ lè mọ̀ pé lórí ni níjọ̀gá is a small village ó gba kiosk ó kọ́ kiosk fún yẹn ìyẹn ń ta ọtí àwọn èèyàn máa ń mu bíi pàrágà kán máa mu sìgá. Ìyàwó kábíyèsí. Bẹ́ẹ̀ ni Ayọ̀mídé yẹn ti sá lọ sí London. Ó ti sá lọ. Ẹ ti sá lọ sí Amẹ́ríkà. Ìyá ó sá lọ ní 2013 July Eselu ìgàn tó ń sọ̀rọ̀ tó ṣe best man ilé Eselu ló bá gba visa tó fi lọ. No ọ̀tọ̀ lẹ́ni tó ń sọ̀rọ̀ yóò dry smoke this is another person o not Bumi the person talking is not Bumi o. No Bumi wo ni ọdún wo làwọn eléyìí ọdún wo ni níkẹ́ ẹ̀. Èmi kúrò ní 2013 ó fẹ́ mi títí kò sí gbó a ní mo jágbó àwọn ọ̀rẹ́ mi ìtàn máa ń bá ìtẹ́ bá ń ṣe kiri tó máa ń tight wọ́n mọ nǹkan tó ń sọ I show them some but mo nílò lè sọ story mi ó dẹ̀ níbi tẹ́mi gan lè san dé nítorí pé tó lọ́n bá ń gbèjà kò kí ń gbẹ̀san. Ẹ ṣe gan ìyá mi. I have a good so job. That we can, it's like Aunty Bumi too wants to call in and I'm still expecting her call. Ó dà pé Aunty Bumi náà fẹ́ pè sí so I'm expecting her call. Ẹ ṣé gan sis. God bless you. Thank you so much. Wọ́n ní kábíyèsí pé wọn ò ṣiṣẹ́ per se that they only expect contracts according to what the caller said. Dry smoke, this is not Bumi. This is another wife, Yinka, that they said renovated the palace. She said she did some of the, not everything. She too confirmed it. So that means she's corroborating what the recent Olori said, that they did not really do the renovation per se. Now, I miss some call me. Moboya number Aunty Bumi yẹn wà nínú àwọn call tí mo miss. So let me try and call. Wọ́n ní Aunty Bumi ń pè. Okay. Ẹ jọ̀ọ́ yẹ ká gbé call wọn tí wọ́n wà more important. Ẹ ṣé gan ma. All right. Thank you so much. Okay, ma. Call wọn wà very important.
Because àwọn kankan lọ̀rọ̀ yìí kàn. Mo ń pè yín padà wá Aunty. Ẹ káàsán ṣe dáadáa ni. Àlàáfíà. Ẹ bá mi lówó the other phone tẹ́ fi ń gbọ́ mi ọkẹ́ pa kẹ́ lè clear. Okay. Ṣé ń gbọ́ mi sìn? We are hearing you very clearly now, ma. Olúwabùnmi lórúkọ mi. Ẹ ṣé gan ni o for everything tẹ́ ń ṣe lórí show yìí. Inú mi dùn gan ni. Mo kọ́kọ́ fẹ́ appreciate yín ná. One, there are so many things tí mo ti ń gbọ́. Olúwabùnmi lórúkọ mi. Mo ti dé ìlú yìí láti 2004 tí mo ti ń ṣe iṣẹ́. Tẹ́ bá lọ Google orúkọ mi, ẹ rí nínú government website. I saw how long tí mo ti ń ṣiṣẹ́ nílùú yìí. Everybody tó mọ̀ mí, they know me to be a very hardworking woman. Oògùn ojú mi ni mo fi kọ́ ilé tó wà ní tí mò ń gbé ni mo fi rà á. Kò séyàn kankan tó fún mi ní 1 penny. That's one. Nípa ọ̀rọ̀ Kábíyèsí yìí, wọ́n ní èèyàn tó kàn òun ló mọ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n ní experience is the best teacher. Bẹ́ẹ̀ni o. Èèyàn tí ò bá mọ̀, tẹ́ bá rí Kábíyèsí, you would think that this man is an angel. Ọlọ́run wá látọ̀run sí ẹ. I've known Kabiyesi since 2012, 2013. Come and marry me, you know. I refuse to. I know Kabiyesi's mother. This is Mommy Kikelomo Aduke. Kó tó di pé màmá yẹn kú. Kabiyesi ṣe kí wọ́n fẹ́ wọn láti gbà yẹn. Mo mọ̀ pé wọ́n parọ́. Even to the extent mo ṣe more investigation nípa wọn. He told me, only even Olori Ayomide tó wà ní America, pé ọ̀rẹ́ ìyàwó òun ni. Ìyàwó anyway má sọ̀rọ̀ yín lọ Kábíyèsí. Ìyàwó ọ̀rẹ́ mommy junior. Kabiyesi have another woman called Ọláyínká. Ṣọ́nìkẹ́ ni wọ́n. Àwọn ló bí junior, wọ́n dẹ̀ bí àwọn ọkùnrin méjì. Ó ní sister woman yẹn, sister Yínká tó ń sọ ilé àrùn. I've never met sister Yínká that spoke before. Mo wọ́n rí. But story mi àti woman yìí ó jọra wa gan. Ìgbà tí Kábíyèsí come back to my life second time, he told me pé he has changed. Mo sọ fún wọn, mo ní ẹ̀ wá ìfimi lẹ́mí ìfẹ́ wàhálà. Because nǹkan tí mò ń go through, he now used my vulnerability to scam me. But torí iṣẹ́ tí mò ń ṣe, I'm an high court enforcement officer, right? Ó jẹ́ kí n wá smart how to record people, how to do things. Tí ìbá ní evidence lórí nǹkan tá à ń sọ yìí, Kábíyèsí máa deny ó máa deny. I will now be me tẹ̀ victim mọ́. This man came to my life again in 2022. Ó ní kí n ra fóònù. Bẹ́ẹ̀ni tó máa ń fi nǹkan sẹ́nu sọ̀rọ̀ ni. Anytime tí máa yìí bá ti sọ̀rọ̀, máa ṣe nǹkan tó ní kí n ṣe ni. And always, this thing is always come to money. Gbogbo àwọn tó sọ̀sọ̀kúsọ online is because they don't know this man. You know there's something that you would do. At the end of the day, you will be asking yourself, why did I even do it? Is it me? Is this really me? But what is Satan? Really? Is this really me? To the extent to pé Kábíyèsí wọ́n ló fẹ́ gbé mi lọ kékeré tẹ̀lé wọn lọ sí Nàìjíríà ẹni tí ìlú mi ọmọ Ìgèdè ní mi ọmọ Èkìtì state ní mi. Wọ́n nítorí pé èèyàn kan ti sọ fún wọn pé tú ọmọ oko kan ọmọ oko máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi máa ń sọ fún mi pé kémi gbẹ́nu mi sàn kí má máa sọ fún mi ọmọ oko pé ìwọ ló wà successful jù láàrin wọn ìwọ ló wà okay jù kíní kan máa sọ pé ìwọ ọmọ oko iṣẹ́ mi ni mò ń ṣe. Obìnrin èèyàn tó bá ti ń ṣiṣẹ́ kò yẹ yín tó bá ní owó lọ́wọ́ ó lè fi owó ẹ̀ ṣe nǹkan tó bá wù ú tó bá ti jalè. Àwọn tó ní mò ń gba universal credit mo kàn rẹ́rìn ni iṣẹ́ mi ni mò ń ṣe. I work here in this country àti 2004 ni mo ti ń ṣiṣẹ́. Ẹ prospect yẹn sílẹ̀ ẹ yẹ ká sọ̀rọ̀ ẹ prospect ibẹ̀ ṣe ń get owó yín sílẹ̀. You don't have to expose everything about yourself. Let's talk about how you got to Kábíyèsí. What you mean that pé wọ́n scam yín báwo náà ṣe scam yín. Okay, Kábíyèsí told me pé àwọn fẹ́ mi. Wọ́n ní mo ti marry ẹjọ́ torí Ọlọ́run mi ìfẹ́ ọkọ. Tálẹ̀ wà pẹ̀lú nígbà tí wọ́n wá bá yín. Tálẹ̀ wà pẹ̀lú ọkọ wo lẹ wà pẹ̀lú ńgbà yẹn. No, èmi àtọkọ mi ò sí together, I need you.
so ó ti lọ rent ìbílíbò mi èmi ń dágbé ni. But ẹ ti divorce. So àti divorce no. Okay. So nígbà tí ṣé ọ̀nkú níyì nìyẹn ṣé ọ̀nkú níyì lẹ ń sọ ń gbà yẹn ṣé ní ọ̀nkú níyì lẹ wà pẹ̀lú ń gbà yẹn mo ní ṣé ọkọ yín ọ̀nkú níyì lẹ wà pẹ̀lú ń gbà yẹn. bẹ́ẹ̀ ni but èmi àti ògbé together ń gbà yẹn a ní issue kan. Okay, go ahead. So oníkálukú ń gbé lọ́tọ̀ọ̀tọ̀. Okay, ó yẹ máa sọ fún mi. Ìgbà tí kábíyèsí wa mo wọ́n ní kí wọ́n wá ṣe birthday ọmọ wọn gbà yọ grandchildren wọn ọmọ princess Bisoye. Wọ́n wá ní pé kí n fẹ́ wọn. Mo ní kábíyèsí mi lè fẹ́ yín. Mo ní ọ̀rọ̀ fífẹ́ yìí náà ní láti jọ. Mo ní èwo mi lè fẹ́ yẹ ti níyàwó. Wọ́n wá sọ fún mi nígbà yẹn pé àwọn ò fẹ́yàwó wọn mọ̀. Wọ́n wá ní kan báyìí ni ìyàwó wọn ṣe pé wọ́n ti lé lọ. Àwọn ìtọ́ mi pé òun ti léyàwó òun lọ pé nǹkan báyìí ló ń ṣe eléyìí tí níkẹ́ pè lẹ́ẹ̀kan tó bá jẹ́ pé orí ẹ̀ pé ni kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn èmi àti níkẹ́ ò sí ní class. ẹ má bú ṣé mo pé ọ̀rọ̀ tí níkẹ́ kọ́ ni mò ń sọ sí. ẹjọ so mi ò rò pé ní gbogbo eléyìí. ọ̀rọ̀ èmi àti ẹ̀ ò sí ní kínní. ní ìdẹ̀yìn méjèèjì ẹ̀ ní ìdẹ̀. ẹ bá dárúkọ ẹ̀ nǹkan tí mo sọ ni pé ìgbà tí mo fẹ́ tí kábíyèsí ní kí n wá fẹ́ àwọn wọ́n ní wọn ò lè fẹ́yàwó wọn mọ̀ pé nǹkan báyìí ni ìyàwó wọn ń ṣe. Ibi tẹ́yìn ti jẹ̀bi nìyẹn bàbá mention nǹkan tán sọ fún yín nínú voice news tẹ́jú síta. Okay, so ẹ máa gbọ́ mi mà. So at the end of the day kábíyèsí wa he managed to convince me nígbà tó wá sí ìbáyìí gan-an kọ́kọ́ gbowó lọ́wọ́ mi the first owó tó wọ́n gbà lọ́wọ́ mi wọ́n gba £1,000 lọ́wọ́ mi wọ́n ní ibi ká ọmọ wọn gbà fún wọn pébè yẹn ò yẹ ọba pé kí n jọ kí yá wọn lówó mo ní kábíyèsí owó sí lọ́wọ́ mi mo ní bí 1,200 kan dání nígbà yẹn mo wá kówó yẹn fún wọn cash wọ́n ní wọ́n á fún mi padà after 3 days mo wá béèrè lọ́wọ́ kábíyèsí owó mi kọ̀ wọ́n ní olórí má wọ́rì náà wọ́n á fún ẹ lówó ẹ̀. very well mi fẹ́ interrupt yín mò ń gbọ́ yín. mi gbọ́ yín. mo ní mi fẹ́ interrupt yín mò ń gbọ́ yín. So anytime tí màá bá ti ní kí n fóun lówó mo máa ń fún ni before that ó ti kọ́kọ́ ní kí bá ń gba fóònù kan ṣé wọ́n ní kí bá ń gba fóònù pé àwọn á máa san lóṣooṣù wọ́n wá ní pé kí bá ń fún ọ̀rẹ́ wọn kan ní fóònù yẹn pé kọ́ọ̀rẹ́ wọn bá mú wá sí fóònù kọ́ọ̀rẹ́ bá mú fóònù yẹn wá sí Nàìjíríà mo bá ń gba fóònù yẹn wọ́n ní wọ́n sanwó yẹn every time wọ́n máa sọ pé àwọn máa ya pé kí n jọ kí ṣáàjọ gbogbo ìgbà tí mò ń travel lọ sí Nàìjíríà máa ní yóò fún mi ní 1 penny fún tíkẹ́ẹ̀tì rí ìgbà tí mo dé ọ̀dọ̀ wọn wọ́n fi pálàsì wọn wọ̀n mí wọ́n ní ṣé mo rí i pé kò sí obìnrin lọ́dọ̀ pé wọ́n ti lé lọ pé nǹkan báyìí ló ń ṣe máa ní òkè mo ní wọ́n ní pé kí wọ́n fẹ́ wọn lẹ́dálẹ̀ àmọ́ ní rárá kábíyèsí mo ní wọn kì í ṣe bẹ́ẹ̀ mo ní mi ń ṣe bẹ́ẹ̀ mo ní mo sì márì sí pẹ̀lú níyì mo ní despite pé èmi àti ẹ ò gbé together mo ní we are still married wọ́n á ní pé pẹ̀lú bó ṣe lù ẹ́ pẹ̀lú bó ṣe oríṣiríṣi kan tó ṣe fún ẹ because ó ní woman ó léyàn kan tó máa ń gbọ́ teku wífẹ́ yẹn láàrin níyì àti kábíyèsí mo dẹ̀ mọ́ ènìyàn bọ̀ mí àbọ̀ á bá lọ̀rọ̀ yẹ so ìyẹn ti lọ oríṣiríṣi kan ti lọ kó fún kábíyèsí so kábíyèsí mọ̀ nípa bí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti níyì kábíyèsí wa lo ìyẹn wá ní ọkọ ẹ tó máa ń lù ẹ òun ti gbọ́ bó ṣe máa ń lù ẹ bó ṣe máa ń ṣe gbogbo bó ṣe ṣe fún ẹ pé àwọn abámi ṣe divorce pé mi ní láti turn. ṣé Nàìjíríà lẹ́yìn àti wọ́n ti fẹ́ra ní àbí UK. mo ní ṣé ẹṣú wà ní pé bẹ́ẹ̀ ni ní Nàìjíríà. mo ní ṣé Nàìjíríà lẹ́yìn àti níyì ti fẹ́ra àbí UK. no Nàìjíríà lèmi àti níyì ti fẹ́ra gbogbo àwọn tó tún sọkúsọ yẹn mi ìráyè tiwọn. ẹgbẹ́ àyè. so nígbà tí kábíyèsí wa sọ fún mi pé wọ́n máa bá mi ṣe máa ní kábíyèsí ṣe ṣú ọ wá ní pé owó ló máa jẹ pé owó lèèyàn máa rán níṣẹ́ pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ Nàìjíríà pé kí fún wọn ní petitions ní gbogbo ìgbà tó ń send gbogbo kìnìyàn wà lórí fóònù mi I have all the evidence wọ́n wá bá mi ṣe gbogbo petition everything wọ́n á ní pé kí n fill form I fill the form wọ́n dẹ̀ ni wọ́n á send everything sí ní ìmá ní òkè so after some days mo wá rí wọ́n send kankan sí mi mo ṣe rí wá rí pé divorce ni má rí pé wọ́n sign wọ́n ní pé kí n wo if there is any correction in the name mo wá rí pé kò sí correction nínú orúkọ. So that was in June, July ni mo sọ after my birthday. Kabiyesi said to me that he's going to do birthday for me. He took me to palace and gbogbo birthday money gbogbo tí mo san fún tí mo ṣe ní birthday orí ni mo san gbogbo ẹ̀. Wọ́n ṣe ni má worry máa fún ẹ padà kíní kan tó má ti fi kíní yẹn sẹ́nu bẹ́ẹ̀ ni pé èèyàn láti fún wọn lówó yẹn téèyàn bá rí gan á lọ yá wá á lọ tọ́. Kí ló fi sẹ́nu àǹtí? Bí a ṣe tó fi kí lẹ sọ. Mo ní kí ló fi sẹ́nu ẹni tó máa fi kíní kan sẹ́nu. Because nǹkan tó ṣe máa ń bá mi sọ
sọ̀rọ̀ pé kí n mú kan wá. Okay, then no ni yẹun. That is not me. People that know me, they know that this is not me, right? So after birthday, no one go divorce wa. After tomorrow, they pay divorce to one nobody can lọ sí registry. La ba lọ sí registry Abẹ́òkúta registry ní Abẹ́òkúta. And ọ̀rẹ́ wọn kò tó di pé a ṣe. Ẹ̀yà photo ní registry yẹn. Àwọn ọ̀rẹ́ wọn wọ́n béèrè lọ́wọ́ Kábíyèsí. Ẹ ṣe sure pé wedding tẹ́ fẹ́ ṣe fọ́mọ yìí pé legit ni Kábíyèsí ní Olori Olúwàbùnmi nìkan ni ìyàwó mi pé gbogbo àwọn ìyàwó táwọn tí tó ti bímọ fún wọn kọ́ káyìn ògiri náà máa wà gbogbo ẹ̀ ṣojú àwọn ọ̀rẹ́ wọn. Ṣẹ̀yà photo. Wọ́n ní màá send tèmi mo ti ní WhatsApp number yín I will send you some evidence àyà yín gan máa já. So àwọn ọ̀rẹ́ wọn wá sọ pé àwọn ò fẹ́ wàhálà pé nǹkan báyìí pé this is ọ̀rọ̀ òfin o ó wá ní pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe pé everything máa wà okay pé òfin ni after the wedding Kábíyèsí ṣà ń gba owó lọ́wọ́ mi wọ́n ṣà ń gba owó lọ́wọ́ mi wọ́n tún ní kí n fún wọn wọ́n tún ní kí n jọ kí n yá wọn kó àwọn dá padà then wọ́n sọ fún mi pé ṣé mo mọ̀ pé wọ́n ṣe gbọ́n fún ọgbà contract kan l'Àbújá pé after the contract pé àwọn á fún mi ní gbogbo owó yẹn pé àwọn á fún mi ní gbogbo ẹ̀ kí sí pé mo ń fowó ra ọkùnrin wọ́n ya lọ́wọ́ mi ni wọ́n ya owó then before then gold mi 4 ni mo gbé wá sí palace Kábíyèsí wá sọ pé fún mi pé kí n jọ pé àwọn ò lè jẹ́ kí gold yẹn sọnù pé àwọn á bá mi gbé pamọ́ àwọn gold yẹn ó ṣojú àwọn ọmọ tó wà lọ́dọ̀ Kábíyèsí wọ́n rí mi pẹ̀lú bọ́ọ̀sì yẹn nígbà tí Kábíyèsí bá mi gbé gold yẹn pamọ́ okay kọ́tù tá parí birthday Kábíyèsí mo wá sí London àwọn náà wá sí London wọ́n tún wá gbowó lọ́wọ́ mi wọ́n á ní pé kí jẹ́ ká ta lé mi mo ní Kábíyèsí ẹjọ́ sà gbogbo ilé yìí náà ni gbogbo wàhálà tí mo ti ń ṣe láti ọjọ́ yìí pẹ̀lú àwọn ọmọ mi ẹjọ́ ìṣàánú mi lè ta lé wọ́n sì bá mi jà pé ó ṣe lè ta lé kíní kan pé a máa ra lé tó ilé mi mo wá ní ilé wo la fẹ́ ra wọ́n ní òkè pé ká lọ wọlé àwa lọ wọlé mo wá push wọn pé kán lọ pé mo wá lo ọgbọ́n fún wọn mo ní òkè jẹ́ ká lọ wọlé wọ́n á rí pé Kábíyèsí lọ ń wá ilé £1 million mo wá ní òkè tí má tẹ̀ ta bíbá the remaining 500,000 pounds báwo la ṣe fẹ́ get wọ́n á ní pé ọ̀rẹ́ wọn kan máa kọ́ ó máa fún wọn ní 100,000 naira máa forúkọ bọ̀rẹ́ wọn yẹn láṣìírí so ó wá ní pọ̀rẹ́ wọn máa já wọn ní 100,000 pounds pé ìyókù 400,000 pé àwọn á máa san lóṣooṣù má ní Kábíyèsí nílùú yìí iṣẹ́ wo lẹ̀ ń ṣe nílùú yìí tí a máa san 400,000 pounds lóṣooṣù ṣẹ́mi tó máa jẹ́ so wọ́n á ní òkè pé òkè tábàtẹ̀ tí ìrówó náà pé kí mi kì í ta ilé yẹn kí mi wá máa gbélé mi rent wọ́n á ní pé ká sì máa tẹ kákówó yẹn sí account pé ká sì máa ta ilé ká sì máa gbélé mi rent má ní Kábíyèsí látijọ́ tí mo ti dé ìlú mi gbélé mi rent rí mi dẹ̀ ní gbélé mi rent tí màá fi kúrò nílùú yìí kẹta lé tẹ̀ ń gbé so bí wọ́n mo ṣe sọ̀rọ̀ wọ́n á ní pé kí n ta ilé yẹn kí n ta ilé má ní rárá so torí pé mi wá ta ilé bí Kábíyèsí ṣe dojú sí mi nìyẹn ìgbà tó sì lọ sí Nàìjíríà mo sì kó aṣọ níkẹ́ tó ń sọ̀rọ̀ yìí mo sì go box aṣọ tí mo sì kó fún Kábíyèsí kọ́kọ́ mi gbé fún Démiládé ọmọ níkẹ́ ìgbà tí mo wà ní palace èmi ni mo ń tọ́jú Démiládé because mo kàn like ọmọ yẹn torí ọjọ́ kan náà oṣù kan náà ọdún kan náà ni Démiládé àtọmọ mi kékeré yẹn mo like ọmọ yẹn so mi ní ẹni ìṣù rárá pẹ̀lú níkẹ́ so after the whole thing bí Kábíyèsí ṣàṣe sọ fún mi pé mo talé mo ṣàṣe lọ sí Nàìjíríà nìyẹn nígbà wọ́n sì tẹ̀lé mi lọ like 3 days before wọ́n sì tẹ̀lé mi lọ sí store wọ́n sì tó wá gba fóònù wọ́n ní kí n jọ wọ́n wá bá mi rẹ́rìn tí Kábíyèsí wá fẹ́ gba nǹkan lọ́wọ́ yín wá bá yín ṣe wọ́n bá yín rẹ́rìn. but ẹni sùn wọ́n ní kí n bá wọn gbé wọ́n ní kí n tẹ̀lé wọn lọ sí store pé after that pé àwọn á ṣe pé àwọn fẹ́ change fóònù wọn pé fóònù tí mo fún wọn ní 2000 ní Samsung Fold 4 yẹn pé ó ti kò yẹ fún ọba mọ́ mo tún lọ sí store ọba ò lè ní fowó tiẹ̀ rà mo tún sanwó yẹn lóṣooṣù every month I'm paying 187 mo wá sọ fún wọn Kábíyèsí ẹjọ́ owó tẹ́lẹ̀ máa fún mi wọ́n ní kí n má wọrí pé wọ́n máa fún mi wọ́n ní by April pé contract wọn á ti wà òkè má ní òkè gbà tó dé da April mo wá send message sí wọn Kábíyèsí ẹ má gbàgbé agreement èmi àti yín o so after that mo wá rí tó ń pọ̀ déédéé bá mi jà mo wá rí tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé ní kẹ́kàkiri even ọmọ first born ọmọ wọn ló kọ́kọ́ send kíní yẹn sí mi mi dẹ̀ sọ̀rọ̀ mo dẹ̀ sọ fún Kábíyèsí eléyìí kékeré tó ní kẹtọ́ ni mò ń pè èmi ò pe yan kankan until now mi pe Kábíyèsí so gbogbo nǹkan tó ní kálukú kan sọ oríṣiríṣi tó bá wò wọ́n ní èèyàn tó bà
ló mọ̀. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣìṣe, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣìrìn. Tí ó bá ti ń gbàdúrà, tí ó bá ti jí láràárọ̀, kó máa gbé ọwọ́ lórí àwọn ọmọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó máa gbàdúrà bó ṣe ń lọ yẹn ò ní ṣìṣe. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣìrìn ní nílé ayé. Ẹ má tí ìlú àǹtí mo máa bí yín láwọn questions kan mò ń gbọ́ yín. Okay. Ṣé ẹ ti kanlẹ̀? Ìfẹ́ kẹ́ sá lọ mọ́ mi lọ́wọ́ ni. Bọ́lá yẹn ṣe rí nìyẹn. Before then, Kábíyèsí wá ṣe kíní. So èlò ni gbogbo owó? Mo fẹ́ béèrè nǹkan pé èlò ni gbogbo owó tí Kábíyèsí? Ṣé ẹni wọ́n yá yín, wọ́n yá owó lọ́wọ́ yín? Ṣé wọ́n dìdí sọ pé? Ṣé wọ́n yá díẹ̀? Yíyá yẹn pé yá mi lówó máa dá padà. Bẹ́ẹ̀ ni mà. At the time tán bá béèrè owó yẹn, ṣé amount máa ń wà ní iye owó tán fẹ́ gbà? Pé yá mi 10,000. Wọ́n máa ń sọ fún mi. Yá mi 5,000. Wọ́n máa ń sọ. Wọ́n sọ. Wọ́n lè sọ pé olórí jọ sáré fún mi 200,000 bẹ́ẹ̀ yẹn máa fún ẹ lọ́jọ́ báyìí mo ṣe gbà mí wá ní fún mi 2 million mo ṣe gbà. Ìgbà tí wọ́n gba ìkíní ó jẹ́ 53 million plus. Ló fi jẹ́ 53 million plus tẹ́yìn calculate. Ṣé ẹ máa ń transfer ẹ̀ sí wọn ni? Bẹ́ẹ̀ni mo máa ń transfer. Abẹ́ kó cash lé wọn lọ́wọ́. Ẹni sùúrù mà. Bẹ́ẹ̀ni okay. Ṣé máa ń transfer ẹ̀ sí wọn ni abẹ́ kó cash yẹn lé wọn lọ́wọ́? Both cash and transfer náà gbà. Okay, transfer tẹ ní evidence ẹ. Ṣé tẹ bá fẹ́ transfer ṣé ẹ indicate síbẹ̀ pé loan to Kábíyèsí? Abẹ́ kan transfer. Fún wọn ní owó. No, torí pé tó bá ti sọ pé kí fún wọn máa sọ pé for Kábíyèsí. Ẹ kàn sọ for Kábíyèsí ẹ sọ pé loan. Ìgbà kan ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìgbà kan tó ṣẹlẹ̀ ní pé wọ́n send mi ní account number kan. So bó ti send mi ní account number yẹn jẹ́ Lagori Nigeria Limited. Kábíyèsí náà ló ní account number yẹn. Bó ṣe send mi ní account number yẹn mo wá screenshot ẹ̀. Ìgbà tí mo fi rí account number yẹn like 2 hours later tí mo máa fi wò mo rí pé Kábíyèsí ti delete ẹ̀. So mo wá bẹ̀ sí lu ọgbọ́n láti máa tọpẹ́ for Kábíyèsí. So gbogbo wọn tó bá ti fún mi. Ẹ kàn sọ wípé for Kábíyèsí but ẹ sọ nǹkan tó wó yẹn wà fún. Wọ́n máa ń ní kí yá wọn ni. Aunty mo agree pé wọ́n ní kẹ́ yá wọn but ṣé máa indicate pé tẹ́ bá fẹ́ send ṣé mọ̀ pé there is a place tẹ́ máa kọ nǹkan tó wó yẹn wà fún. Ṣóyé yín there is a place tẹ́ gbọ́dọ̀ kọ nǹkan tó wó yẹn wà fún. Ṣé máa ń kọ síbẹ̀ pé for loan for gift kẹfẹ́ fún yàn ní nǹkan pé for gift for loan for certain business or whatever. Ṣé ní owó tí mo fún wọn mà ẹ má bínú mà owó tí mo fún wọn ṣé wọ́n fi kọ́lé fún mi ni àbí máa kàn gbà tẹ́ bá I pray that you will not encounter with this kind of man. Ìyá mi yẹn ṣáà máa sọ̀rọ̀ yín lọ. We frustrate you until tẹ́ bá fún wọn ní owó yẹn. And nǹkan tó máa sọ even phone. Owó wà lẹ́ṣẹ̀ fún wọn tí ò bá sí wọn ní ẹ̀. Aunty mi sister mi owó wà lẹ́ṣẹ̀ fún wọn. Everybody pé òun ra fóònù yẹn outright. Ìgbà tí mo sọ wá send evidence sáwọn èèyàn. There is description field where you can write it. Evidence ni owó obìnrin intend sí yín. If by evidence ma this man will write in fact only ní kan pa ọ̀tá mi because ó sọ fún mi ó ní tí bá lè mention ẹ̀ fẹ́yàn kankan pé òun jẹ mí lówó pé òun jẹ mí pé òun jẹun lówó pé òun máa ṣèkà fún ọ̀tá mi. There is another 100 and something million naira tẹ́ tún mention tẹ́ ní gold ṣé òun ni gold tẹ́ sọ pé ẹ gbé síbẹ̀. Bẹ́ẹ̀ ni mà. Kí ló tí ẹ kó gold yẹn gbà tẹ́ fẹ́ kúrò ńbẹ̀. Gbàtẹ́ mọ̀ pé fẹ́ kúrò lọ́dọ̀ wọn kí lè tẹ̀ kó gold yẹn. A dà fún yín mà ṣé àtàtà parí birthday Kábíyèsí fúnra wọn ló sọ fún mi pé kò ní there is no point kí máa kó gold káàkiri tí n ti yẹ pé mi kì í máa ń jáde much ní London pé Nàìjíríà náà mo ti máa ń jáde jù ojú wọn ti ràn mọ́ gold yẹn àwọn ló gbà lọ́wọ́ mi tó bá mi kó pamọ́. Ìgbà tẹ́yìn wá fẹ́ kúrò kí lè tẹ̀ béèrè kẹ́dọ́gbọ́n béèrè pé gold tí mo gbé fún yín yẹn mo fẹ́ lò fún nǹkan kan ẹ ṣe dọ́gbọ́n gbà kẹ́ tó kúrò. Because èmi feel wí pé nǹkan tẹ́yìn mọ̀ pé wà valuable tẹ́lẹ̀ tí mo nǹkan tẹ́ ti lose sínú relationship yẹn already gold yẹn ló yẹ kó jẹ́ target yín kẹ́ tó kúrò. Àwọn ọmọ ọ̀dọ́ máa ń wá sí apartment mi. Ó yé mi mà. Kí máa ń wá sí apartment Kábíyèsí so wọ́n believe pé ó wà secure. Ó yé mi ṣé mọ̀ pé kéèyàn tó kúrò lọ́dọ̀ ọkùnrin kan ẹ̀yin ti mọ̀ pé fẹ́ kúrò ǹgbà tẹ́ ti mọ̀ pé relationship yẹn fẹ́ ṣe mọ́. No mi mọ̀ pé mo fẹ́ kúrò. Okay mọ̀ pé fẹ́ kúrò. Èmi kò wá sí London èmi wá sí London àti pé mi ẹ mọ̀ gbogbo ẹrù mi tó wà ní Nàìjíríà èmi ò mọ̀ pé ó máa ṣe bó ṣe ń ṣe ìgbà tó lè ti ṣe bó ṣe ń ṣe nìyẹn. ṣáwọn náà lé yín àti ṣáwọn náà sọ fún yín pé àwọn ò fẹ́ yín mọ́. Rárá orí etí mi ti ń gbọ́ oríṣiríṣi nǹkan mà àwọn èèyàn ti ń sọ̀rọ̀ oríṣiríṣi àwọn èèyàn ti ń sọ fún mi pé ọkùnrin tó fẹ́ yìí bó dẹ̀ bí èè lọ́wọ́ wọn mo ní Kábíyèsí sà mo ní kan báyìí ni mo máa ń gbọ́
mo ní wọn àwọn ará ìlú yín. Kí ni àwọn nǹkan tẹ́ gbọ́? Bẹ́ẹ̀ náà sọ mo lẹ́rù ń bà mí. Kí ni àwọn nǹkan tẹ́ gbọ́ àǹtí? Ó ní Kábíyèsí scammer ni, ó ní scammer ni, ó ní ṣe ló máa ń gbowó lọ́wọ́ obìnrin, ó ní ṣe ló máa ń ṣe oríṣiríṣi. So ẹ̀rù wá ń bà mí, mo wá pé Kábíyèsí, mo ní ẹjọ́ sà. Mo dá pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, mo ní ẹjọ́ ẹ yọ̀ǹda mi. Wọ́n dẹ̀ convince mi, wọ́n ní kò sí nǹkan tó jọ. Ìgbà tẹ́ ti ń gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, gold yín ló yẹ kẹ́ sáré target náà. Ìgbà tẹ́ ti ń gbọ́ pé wọ́n ń pè yín pé scammer ni o, scammer ni o. Ẹ sọ ń ṣe ní Kábíyèsí kọ́ ló lé yín láàfin. You don't know this man, ma. He will convince you. Pé irọ́ ni. Ṣé ẹgbọ́n kan tí ṣe sáyé tó bá ẹni sùúrù, tó bá ní irọ́ ni àǹtí ẹni sùúrù. Number one, ẹjọ́ òǹṣẹ́jú ẹnì ká máa mọ̀ ọ̀dá mi ò blame yín o. Torí ẹlòmíì kan máa fọ́ sínú kan báyìí. I'm sure pé torí ẹ̀nẹ̀yìn náà ṣe pariwo síta. Ẹni wípé ẹ bẹ̀rẹ̀ sí ń gbọ́ oríṣiríṣi nípa wọn. That means pé ìgbà tẹ́ ti ń gbọ́ yẹn lẹ ti bẹ̀rẹ̀ sí ní cold feet nípa Kábíyèsí. Right? Kábíyèsí ò ní kẹ́ kúrò. Ìgbà tí mo dé London ni mò ń bọ̀. Òun náà ni mo sọ. Àwọn èèyàn ń pè mí lóríṣiríṣi. Tẹ́jẹ̀ mọ́ ẹrù tẹ́ fi sílẹ̀ ń bẹ̀. Mo padà wá sí London ni. Mo mọ̀ pé ti wà London, ẹ dẹ̀ ti ń gbọ́ oríṣiríṣi. Ẹ dẹ̀ oríṣiríṣi tẹ́ ń gbọ́ tí òun yín kẹ́ fi padà sọ́dọ̀ wọn. Ẹ dẹ̀ mọ ẹrù tẹ́lẹ̀ fi síbẹ̀. Ẹrù yẹn lèmi fi kò yẹ kẹ́ kọ́kọ́ target. Òun náà là ń sọ̀rọ̀ yìí, mo ti béèrè lọ́wọ́ wọn. Kó tó di pé ní kẹfẹ padà wá sí palace, èmi ti ń béèrè lọ́wọ́ wọn Kábíyèsí, owó tẹ́lẹ̀ máa dá padà ńkọ́, àwọn nǹkan mi ńkọ́. Owó àbíkẹ́ kọ́kọ́ gba gold yẹn pé Kábíyèsí gold yẹn mo fẹ́ lò. That's what he said. Now mo fẹ́ tún béèrè another question ma. Mo fẹ́ wá sí Nàìjíríà ńgbà yẹn pé kí n wá kó àwọn nǹkan mi, wọ́n ní kí n má wá sí Nàìjíríà. So gbogbo àwọn èèyàn tó wá ń sọ̀sọ̀kúsọ yìí, they don't know what is really going on. Okay. Mo fẹ́ béèrè question kan náà àǹtí. Anyway, my lawyer is at this because they have all the evidence. Okay. Gbogbo eléyìí social media stuff yìí kò ní any meaning sí mi anyway. I don't really fancy social media. Mo fẹ́ béèrè nǹkan ma, ẹ má tí lọ ma, ẹ má lọ àǹtí ẹjọ́, mo fẹ́ sáré béèrè nǹkan. Put light to it ni. Yes ma, ẹ bá mi, mo fẹ́ béèrè nǹkan ma. Ẹ̀yin àti Uncle Niyi, are you back together? To that one, as I said, social media, you know what? Social media is just social media. I know. This is my family matter. So, listen, ma, tí o bá sí pé nǹkan tí àwọn èèyàn sọ, mo kàn wá síbí báyìí láti wá bá yín sọ̀rọ̀ ni. So okay. Was there a time of rape allegations against Uncle Niyi by you? No, Sherry, anything tó bá concern èmi àti Niyi o. Tí o bá ti jẹ́ pé ó jàbí lólè, èmi àti anybody. It's now civil matter, which it doesn't need to come in social media. So you understand? With due respect, ma. But ẹ ṣe voice note síta, ẹ dẹ̀ tú pé. So ẹ fẹ́ kí àwọn ìmọ́lẹ̀ kan wà náà ni ẹ ṣe pè síta. Because Uncle Niyi náà wọ́n rí pa ń ṣe show, èèyàn kan ló lọ pè wọ́n. Àǹtí èèyàn kan ló lọ pè Uncle Niyi wípé wọ́n ń ṣe show tí Uncle Niyi wá wò wípé fọ́tò àwọn leléyìí, he now called him and we asked him, àwọn náà jọ ìmọ̀ bí wọ́n ní family matter ni wípé àwọn ti gbàyàwó àwọn padà ní kó má gbàyàwó wọn. We now asked wípé ṣé lóòótọ́ lọ̀rọ̀ rape allegation wà? Wọ́n ní lóòótọ́ ni. Bá dẹ̀ tàn mọ́lẹ̀ sáàrin yẹn, wọ́n nígbà tẹ́ fẹ́ lọ fẹ́ Kábíyèsí ni allege wọn of rape. Kán lè tì wọ́n mọ́lé kẹ́ lè ráyè lọ fẹ́ Kábíyèsí. Ṣé tòótọ́ ni? Sherry, as I said, ẹ má bínú ma. As I said, torí pé mo wá sí ìbàgàn lénìí láti wá ṣe some things ni. You understand? Láti wá clear nǹkan táwọn èèyàn ń sọ. You understand? Ẹ̀rẹ̀ náà lélẹ́yìí. No ma. At this stage, lawyer mi ló máa deal pẹ̀lú because ìwé ẹlẹ́gàn tí mo sọ yìí kò yẹ kí n tiẹ̀ come in. But mo kàn fẹ́ kẹ́ understand. You have my WhatsApp number now. I will send you some evidence. And you yourself, you will now realize what I've been through with this man. So I'm treating Kabiyesi's case. And the reason why I came out is mo ti send message sí máa yìí 3 times. Pé ẹjọ́ Kabiyesi. Okay, ẹ jẹ́ kí wá kó ẹrù mi, ẹ jẹ́ kí wá kó nǹkan mi, ẹ fún mi lówó mi. Mo ti àwọn ọ̀rẹ́ wọn ti bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n máa wá kó ẹrù ẹ̀. Ipá ò ra ọjà, ipá ò ta, ẹ bá mi kó owó mi, gbogbo evidence ni mo dẹ̀ ní. Ṣé understand? Tí o bá sì ti pé ìjọba wà nílẹ̀, the way bí Kábíyèsí ṣe ń ṣe, ó believe pé kò sí nǹkan kan tí nǹkan kan lè ṣe. Ṣé understand? There's one other, mo bá fi orúkọ bo èèyàn kan láṣìírí. There's one woman tí mo bá sọ̀rọ̀ regarding this case.
gbogbo oríṣiríṣi kan burúkú tó ń sọ jáde báwọn èèyàn ṣe ń ṣe marriage wọ́n ṣe ń ṣe everything tí wọ́n divorce yọ̀kan pé kò sí kankan tí mo lè ṣe every goddamn thing I have all the recording but mi ní dárúkọ ẹ̀ mo máa forúkọ bò láṣìírí ọ̀rọ̀ tí tó sọ sí ṣẹ́rí case tá à ń dé pẹ̀lú is a very delicate case èèyàn tí ò bá ti mọ fact tó bá ń sọ̀sọ̀kúsọ lórí social media my lawyer will write to every one of them. Mo kò wù mí kí n kàn put because èmi gangan ni mo ní case. Anybody that doesn't have facts about me don't so nonsense kankan lórí social media. By the time my lawyer will sort that person out. No, tó bá ti sọ pé alleged, tó bá lè rí ibi kan, tó lè claim ibi tó ti rí. Before I can come out, olójẹ́ kí n wá síta. So you understand? Because you tójú mi ti rí kò sí ohun tó máa gba àdúrà ẹ̀ kójú òun rí irú ẹ̀ ọlọ́run má jẹ́ kí wọ́n sọ lẹ́ẹ̀kan tí èèyàn bá ti jí láàárọ̀ kó gbé ọwọ́ lórí àwọn ọmọ ẹ̀ pé ìwọ ọlọ́run báwọn ọmọ mi ṣe ń jáde yìí o wọn ò máa ní sórí burúkú o wọn ò máa ní ṣẹ̀ṣẹ̀ gbé o ọlọ́run má jẹ́ kí èèyàn ṣẹ̀ṣẹ̀ gbé nílé ayé ni. ẹ understand èèyàn tí ò bá súnmọ́ máa yìí dáadáa kò ní gbọ́ réèyàn tó jẹ́ ṣe understand so ibi tí mo ti máa kúrò lórí ẹ má bínú ibi tí mo ti máa fi mo really appreciate yín mà ọlọ́run àpọ́n iná lè fún àwọn èèyàn ọlọ́run àkókò ṣàánú àwa obìnrin ẹ ṣé sísítà mi you all know me pé mi ò ń pẹ́ lórí ọ̀rọ̀ tí ó kàn mí orí social media fèyí kọ́gbọ́n king Ògúnrẹ̀mí thank you my darling sister you are on ó yá ṣe fẹ́ dá sétò ni. hello you are on sis. Aunty. Ma? Yes mo ní ẹ̀yin máa ṣe tiyín bọ́lọ̀ ń ṣe rán yín ṣe ń gbọ́ mi mà. mo ń gbọ́ yín sis. bí ọ̀rọ̀ very dark man ni olúkàlùkù ló máa learn bóyá hard way bóyá kò ní jẹ́ hard way ó wà lọ́wọ́ olúkàlùkù. you're gonna learn in hard way. gbogbo question tẹ́ ń béèrè yẹn bí wọ́n ṣe ń dáhùn ó yé àwa tá à ń gbọ́ tó yẹ yín mà. ornament sorry it has taken another dimension ẹ máa sọ̀rọ̀ yín lọ. Aunty ẹ tún máa intensify bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ lórí relationship ni. Kí àwọn obìnrin má máa wà desperate because nǹkan ìtìjú ni mà wọ́n ní a fool as forty. nǹkan téèyàn tiẹ̀ máa ń sọnù in the process of being a desperate or wanting forcing yourself kò ń ṣe nǹkan kékeré wàá ti sọnù tán kójú ẹ tó là. Aunty tí èèyàn bá sọ pé ẹnìkan lo oògùn fún èèyàn ṣé ń gbọ́ mà. mo ń gbọ́ yín. èèyàn kan fi nǹkan sẹ́nu ó gba nǹkan lọ́wọ́ mi lénìí ó tún fi nǹkan sẹ́nu ó tún gba nǹkan lọ́wọ́ mi lọ́la ṣé ń gbọ́ mà. bẹ́ẹ̀ni clearly. orí tèmi gan ò pé ṣé ń gbọ́ mà. clearly please mi ìfẹ́ interrupt yẹn máa sọ̀rọ̀ yín lọ. it's only a fool that learns from the same mistake twice. ẹ̀ẹ̀kan ni wọ́n máa ń fowó múgùn jàrú sọ̀mọ́ mà ẹ̀ẹ̀kan. èèyàn ti gbá ẹ lẹ́ẹ̀kan ó tún wá ń gbá ẹ ó tún gbá ẹ ó tún gbá ẹ definitely desperation wà ní ọ̀rọ̀ yẹn ṣe rí a fẹ́ fi pé a fẹ́ wà ní kíláàsì kan kíláàsì àwọn obìnrin tó lẹ́nu tó yẹ yín mà. bẹ́ẹ̀ni. nǹkan tó ń ṣẹlẹ̀ jù nísìnyí nìyẹn ẹ jẹ́ kí n sọ fún yín àǹtí jẹ́jẹ́ even bí nǹkan táwọn ọba tó ń ṣe wélewèle mọ̀nàmọ́ná ò pọ̀ lórí social media bọ̀ jẹ́jẹ́ làwọn kan máa jókòó wọn ni àwọn ọmọ mi máa ṣe hello hi how are you kinní kan wọ́n máa wá wọn ṣẹfẹ́ gbọ́ àǹtí wọ́n máa ṣe ọdún nílùú yẹn gan wọ́n máa lọ mọ̀ọ́mọ̀ jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ọmọ ìlú yẹn láti lọ láti wà ń bẹ́ẹ̀ wọ́n máa náwó wọ́n máa kò dẹ̀ síyàn tó bá rẹ́sẹ̀ wèrè tí ò ní bù ú. o rẹ́sẹ̀ wèrè oògùn ṣoògùn. wọ́n máa náwó bẹ́ẹ̀ ni mà wọ́n máa náwó pé kí náà èèyàn kan rò pé òun lè náwó kí kábíyèsí lè gbàgbé àwọn obìnrin tó ti wà níwájú ẹ̀ tó lè jẹ́ pé òun ni wọ́n máa rí kò possible. ṣóyẹ yín mà kábíyèsí lè ní tiwọn lọ́wọ́ but in this case àwọn méjèèjì ló jọ ní lọ́wọ́ ó ní jẹ́ kí n sọ pé tó bá tiẹ̀ wá gbàyàn lẹ́ẹ̀kan ṣó yẹ kó tún gba ẹ lẹ́ẹ̀kejì ni. bẹ́ẹ̀ni. ẹ wá ka mílíọ̀nù wá sọ mílíọ̀nù di pure water. kí ló fẹ́ jèrè wọn níbẹ̀ ṣọ́mọ náà bí síbẹ̀ ni. ọ̀hún tí ẹ bímọ. so definitely wọ́n bímọ fún kábíyèsí. no wọn ò bímọ fún kábíyèsí. wọ́n náà fẹ́ bímọ fún kábíyèsí kábíyèsí ló wò fọ́mọ according to what we had. this spending kí ni wọ́n fẹ́ fi sọ rí mà. For what?
It's because wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn ló máa jẹ́ favourite. Ṣó yé yín? Ẹ mọ̀ pé now ẹ wá ń fẹnu bá àwọn jẹ́, ẹ mọ̀ pé kò níṣẹ́, ẹ mọ̀ pé 419 ni, and yeah, you keep on saying bring it, give me, borrow me, whatever, and you keep on giving. Tí Kábíyèsí náà bá jẹ́ oníjẹkújẹ, àwọn náà jẹ́ oníwọra náà. Ó ní nǹkan táwọn náà ń fẹ́, ẹ mọ̀ pé olórí yẹn, title yẹn, kọ́ máa show, tó bá wà lágbo kan, kọ́ introduce wọn àti olórí ọba kan, ò bá jẹ́ àwọn ló ń bọ́ Kábíyèsí, àwọn ló ń waṣọ sí Kábíyèsí lọ́rùn. Wọ́n á máa flaunt nǹkan tí ò sí. Báwo ni màá ṣe máa ṣiṣẹ́ fún owó mi? Màá máa ṣe làálàá, màá máa kówó fákùnrin kan. Ó jẹ́ kí tọ́ta jẹ́ kórìí tèmi gan òpé náà. Ọkùnrin wá gbá mi lẹ́ẹ̀kí, ló gbá mi lẹ́ẹ̀kejì. Mo wá ń ka owó. Bẹ́ẹ̀ ṣe sọ. Manipulation náà lè wà involved. Ó dẹ̀ fi gold yẹn síbẹ̀. Ṣèbọ́ sọ pé ibi tí ìṣúra èèyàn bá wà lọ́kàn èèyàn máa ń gbé, òkúkú bímọ fún. O ti rẹ́dí àti lọ yẹn, góòlù ẹ̀kọ́ ló yẹ kó kọ́kọ́ gbé ni. Wọ́n ṣẹ̀ wá ń sọ pé èèyàn kan gbé kinní kan ní nǹkan. Tó ti ẹ kó máa bá àwọn Kábíyèsí nínú nǹkan bá Aunty. Ṣé táwọn náà ò jẹ nǹkan lára Kábíyèsí ni? Kí náà jẹ́ ń bẹ̀ Aunty? Lọ́ọ̀sì náà ń count, gbogbo wọn náà lọ́ọ̀sì náà ń count, kò sẹ́ni tó lóhùn jẹ nǹkan kan bẹ́ẹ̀. Àfi wíwí Aunty Yínká tó lóhùn bímọ. Mo ní lọ́ọ̀sì náà bá bọ̀ ń bẹ́ẹ̀. Àti jù wọn náà bá lọ, àìtó náà bá bọ̀. Aunty, gbogbo bọ́n ṣe ń bá Kábíyèsí jáde yẹn, wọ́n ti ní fulfilment nínú ẹ̀yẹn náà ti tẹ́ wọn lọ́rùn. Nǹkan tí wọ́n ojú wọn wà lójú wọn rí nǹkan tó wù wọ́n nìyẹn. Ṣé máa ní wọ́n fẹ́ show ni. Ṣé yẹ yín? Kábíyèsí wọ́n fara nu Kábíyèsí náà. Wọ́n bá sùn ààrẹ Kábíyèsí náà sùn tì. Ìyẹn náà ti tó. Tí Kábíyèsí náà bá ṣí omi ara àtẹ̀jẹ́ ara wọn tí wọ́n lò, ó ti wọ millions náà. Káwọn náà fara mu, ó ti lọ. Wọ́n nira wọn lára. Àwọn ló gbọ́rọ̀ ìwá sórí social media ní ìdí ẹ̀. Àwọn gan ló drag ara wọn. Ó yẹ kó fi ṣe iṣó inú ẹ̀kú ni kó fi mọ́ra. Owó yẹn pọ̀. Wọ́n jọ bára wọn ni. Owó pọ̀. Owó yẹn pọ̀. Aunty, ẹ má bínú Aunty, èmi fẹ́ béèrè lọ́wọ́ yín ni. Ẹ̀yin ò ṣe jẹ́ kọ́kùnrin kan gbá yín irú ẹ̀. Kẹ́ máa ṣiṣẹ́ lọ́sàn-án lóru ẹ́lí mọ́mọ́. Kẹ́ wá lọ máa kó fọ́kùnrin kan. Kẹ́ wá sọ pé ó fi nǹkan sẹ́nu bá yín sọ̀rọ̀ ni. Àní desperation wà nú ẹ̀ mà. Wọ́n fẹ́ show. Ọkùnrin náà fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ fún mi, èmi náà máa tún náwó bẹ̀. Gbàdéjẹ kórìí mi dàrú mà. Èèyàn kan sọ wípé ẹ dúró, somebody is making a very pin in comment yẹn. He used juju to collect money from you, and juju no catch you when he told you to sell your house. Abba, we listen, we don't judge. Juju? Ṣé oògùn? So at one point lójú wá sí àná. Kẹ̀rẹ́ ìrìn comment is sorry. Ó jẹ́ pé wọ́n jọ gbára wọn ni. Àti for that period náà wọ́n bá Kábíyèsí jáde, àwọn èèyàn rí wọn pẹ̀lú Kábíyèsí. Ìyẹn náà ti tó náà. Ìyẹn ti tó fi mílíọ̀nù rà ó easy ni. Kábíyèsí la pè náà. Ó dá ìyá mi. We listen, we learn in eléyìí o. We listen, we learn. Ó dàbí pé ibi tá máa wá dẹ̀ kẹ̀ wá dúró sí láwádé yìí.